ìwọ bàbá yìí ọdẹ parọ́ mọ́ Islam lórí ọ̀rọ̀ aṣọ ara mi tó sọ pé èèyàn kan rán èèyàn lọ sí Mẹ́kà tẹ́ni yẹn bá ti rán èèyàn lọ sí Mẹ́kà o aṣọ ara mi tí wọ́n bá fi ṣiṣẹ́ ní Mẹ́kà bàbá olówó ń gba aṣọ ara mi lọ́wọ́ wọn padà àṣírọ́ ni bàbá yìí pa. Ẹ wo fídíò gẹ́gẹ́, ẹ wo fídíò yìí níbi tí bàbá yìí ti sọ pé rọ́ ló ń pa lórí ọ̀rọ̀ aṣọ ara mi. Ẹ sì rántí àtúbọ̀tán, ẹ wo fídíò yìí. Bí kò gba aṣọ ara lọ́wọ́ ẹnìyẹn ṣùgbọ́n ọ̀nà tó ń gbà gbé ó pọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ. So ó ṣẹlẹ̀ fẹ́nìkan ibo ni fíìmù tó ti wọlé sá ibi wọ́n tún wo fíìmù. láti fi nǹkan tó ń tẹ̀lé nìyẹn ìṣẹ̀lẹ̀ ẹ̀wẹ̀ má bínú wọ́n ní sọ̀ọ́ láàrin ẹ má bínú ẹ̀yin bàbá sá ṣẹ́rí ẹ̀ bàbá tẹ̀ mú when you mention a film abẹ́ mọ táìtù yẹn lọ́sẹ̀ ni ẹgbọ́n máa sun yín ẹni ẹgbọ́n sun yín pé dábàá tó dáàbò ẹni táìtù kan ṣẹ́rí ẹ ti tọrọ àfihàn àwọn bàbá wọ́n dẹ̀ ti forí yìí ẹ má tún máa parọ́ ṣẹ́rí journalist na we are trained journalists àti rí pé ẹ ti ń ẹ̀sọ́ tọ́ so that the whole world wọ́n ti gbọ́ pé aṣọ ìrámù wọn fi ṣe ritual ni wọ́n lè rí pé rọ́ ni àwọn tó fẹ́ràn lọ 30 people fẹ́ràn lọ àjọ ọ̀nà wọn wọ́n lè valorize afẹ́ jẹ́ kí the virality kìíní yẹn bó ṣe go viral yẹn tó yẹ káwọn yòó rò pé yóò máa lo aṣọ ìrámù fún ritual yẹn afẹ́ kó go another viral video that will say irọ́ ni mo pa o so that àwọn tó ń rán ẹ̀ lọ they will continue sending people now ẹ lọ sọ irọ́ ni mo pa o gbọ́dọ̀ forí tì mí o ẹ fi fíìmù lẹ̀ if it is film ẹ dárúkọ táìtì rẹ̀ àwọn máa wá jáde ẹ máa wá fíìmù yẹn jáde ẹ dárúkọ ní gbogbo ọ̀rọ̀ tí a gbé jáde nínú ìsọ̀ kámẹ́rà tí ó mú ọ̀rọ̀ ìrámù lọ́wọ́ yìí irọ́ ni. kí mu mo mọ̀ pé dùn yín ẹ̀sùn báyìí náà kìlọ̀ fáwọn àfáà yín àwọn story ìtàn tí ò ṣe tí ò nídìí tí ò ní ibi téèyàn ti lè lọ chẹ́ẹ̀kì ẹ̀ bó yóò tọ́ ni téèyàn lè lọ fact find ẹ̀ náà máa ń sọ ẹ̀wọ̀n tó sọ̀tàn ní ìsìn ó sì wá jáde story ní àwọn owó fíìmù kan ni kí lorúkọ fíìmù yẹn ẹ tún gbọ́ tí journalist yẹn sọ wípé irọ́ náà ń pa kì í ṣe fíìmù lẹ́wọ̀ ẹ sọ title fíìmù yẹn fún wa kíní tí ó ti rìn jìnnà ṣùgbọ́n àwa ní ká gbé àbọ̀ rẹ̀ wá fún yín ni àlọ́ ló lọ́hùn tẹ́ ẹ ti gbọ́ wọn ń lo aṣọ haram anybody ló lè lo aṣọ ṣé gbogbo aláàjì ni máa ń lo aṣọ ni ṣé gbogbo aláàjì ni máa ń fi aṣọ ṣògùn owó ṣé kò sí kristẹni tí ń fò aṣọ ṣògùn owó ni ó pọ̀ náà pásítọ̀ yín tó ń faṣọ wọn aṣọ ṣògùn owó tó ń máa fún àwọn ọmọ àjọ ọmọ mo yẹ wọn mọ̀jà kémi náà sọ tèmi ò kọ́mọ̀ ní kémi náà rí produce fíìmù mi wá àìmọye àwọn pásítọ̀ yẹ pé wọ́n kó bàtà fún ọ ó tẹ̀sẹ̀ bọ́ lásán ògo rẹ̀ lọ́nu ó wọṣọ wọn lásán tiẹ̀ bọ́ ó síbi tán fi jẹun wọ́n jẹun jẹkù fún wọn lásán tiẹ̀ lọ́nu sẹ́yìn lè yóò wà fi mọ́ sọ wípé gbogbo pásítọ̀ wà ní kì í ṣe gbogbo pásítọ̀ ṣùgbọ́n àwọn kan wà á lè rí àfáà tí ń aláàjì o tí ń lo aṣọ áràmù àbí áràmì tán fi ń ṣe oògùn owó ṣùgbọ́n ẹ wá wo story tí bàbá yìí sọ pàṣẹ tí bá ti rí wọn tán ń ṣe wáàsí tán ń sọ àwọn story kan tí ò lórí tí ò nírú mi ìbọn gbọ́ wọ́n gbọ́ wáàsí mùsùlùmí gan o ṣùgbọ́n mi ìbọn gbọ́ a ní a máa àbọ̀ wá fún yín ni o bẹ́ẹ̀ bá believe nù rẹ̀ o tó láwọn èèyàn kan tó láwọn ò believe wọn náà rè é fi tipá ti kú kù mú bàbá yìí kó wá sọ̀rọ̀ ni nígbà tán ti mọ̀ pàṣírí ti tú ọmọ nàìjíríà a níbi tí ẹ̀sìn ó bá yín dé ẹ̀ tún trust ara yín mọ́ ẹ̀yin ẹlẹ́sìn kan náà ó lẹ́lẹ́sìn kejì tí ìsọmọ ìyá yín ó sì wá trust yín ẹ jẹ́ àpò òǹbẹ̀jà rẹ̀ ẹ sá sọ fún àwọn onísítórì ìsọnù kan yé gbé story irọ́ formulate story. a fẹ́ ṣiṣẹ́ ni wà ní òun bẹ́lú yìí ní sọ àdúgbò kan nínú Ìbàdàn náà ni 1.2 billion ló ń tọ̀ níbẹ̀ ẹnìkan aláwùyé ni ẹlẹ́rìí mi ni yìí ní sọ́bẹ̀ kọ́mọ́tò dàbí pé àbí ṣùgbọ́n ipò táwà wà lẹ́nìí ipò ká máa pẹ̀tù àsìkò káfẹ́ nìkan sí ẹ̀yẹ nítorí pé àdámá ni kádàmá yìí ọmọ tí a lọ bí ìbínú Ọlọ́run ilà wọ́n ma wá pò àpadà kápẹ́ àpadà kí lọ́sọ bẹ́ẹ̀ lọ́sọ bẹ́ẹ̀ lọ́wọ́ sí bọ̀lá ibá àtún bá sọ míwọ̀ ó tún bẹ́ẹ̀ míwọ̀ tí ìfẹ́ níwá ìsìn ní òní yọ̀ ọ̀sẹ̀ ìtàná. tírélà ti fẹ́ gbà tírélà tí wọ́n ń pè kọ́ wá pa wá ó gbá wa báyìí òun lọ́wọ́ kí ló ṣe ó ṣubú owó mo rí mọ̀lẹ́kà tí ń wọ́ Olúwo ó sì ya múfì kó ya fíìmù ẹ̀ fún wa
ó dá ọba Olúwo ẹ̀ sì ya múvì kẹ́ẹ̀yà kọ́mọ́ láàrin yín fi ẹ̀yà múvì rẹ̀ ẹ̀ bá ya fídíò rẹ̀ kárí abayín yọ̀ǹda náà ẹ̀yà rọ́dọ̀ arákùnrin fáǹsì Wàsíù ni yẹn Kwamwan Olúwayé wọ́n wá ṣe fídíò kan wọ́n ganu sí máìkì fún ìfọ̀rọ̀wérọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìkan náà fáǹsì wọn ó wá lóun lọ́rọ̀ tó ń fẹ́ sọ òun rí ọ̀rọ̀ kan nú ọ̀rọ̀ wọn ẹ jẹ́ àjọgbọ́. mo tẹ̀ tó fẹ́ gbọ́ interview yẹn gan dáadáa ń sìn ní ṣá ẹ sọ ọ́nà interview yín pé báàrí kọ́ ló kọ́ yín ní Fuji ó kàn rèsì rẹ̀ ẹ tó ti adopt yín tẹ́yìn gangan fúnra yín fẹ́ràn ara yín sọ ó ti adopt yín láti gbà tẹ́ wà ní ọmọ ọdún mẹ́jọ 8 years old tẹ́ bá tiẹ̀ ní talent yẹn pé èèyàn kọ́kọ́ ló máa ń reshape talent yẹn èèyàn kọ́kọ́ ló guide yín ni gbà tẹ́ bẹ̀rẹ̀ sí ń kọrin ṣé ohun barista kò lẹ́ ń lò ẹ̀ wà pẹ̀lú ẹni tó kọ orin tó mọ orin kọ dáadáa lójú méjèèjì láti kékeré ẹ̀ ní rí ẹ̀kọ́ kan ẹ̀ ní rí ẹ̀kọ́ kan kọ́ lára ẹ̀ àbí nǹkan tẹ́ ń sọkọ́ nìyẹn bàríkọ́ ló kọ yín ní Fuji ó kàn raise ni kò ní ìdíkẹ́ sọ pé raise ní ìlànà ẹ̀ ní láti patronize anybody ẹ sọ pé ẹ̀ mọ bàrí rí gan kẹ́lẹ́ síwájú bàrí bẹ̀rẹ̀ orin what an arrogant person kí ló jó yín lọ́wọ́ tẹ̀lé jólẹ̀ náà gbogbo ní Fuji yòókù gbogbo wọn á dẹ̀ gbẹnu dákẹ́ gbogbo wọn á dẹ̀ máa wòrán báyìí àfi Jackie nìkan Jackie kíngí ẹ jọ mọ appeal sí yín this time around ẹ má jáde fún anybody o gbogbo èèyàn ti mọ position yín gbogbo èèyàn ti mọ stand yín just stay mute láti ẹ̀ wo onífújì yìí náà tó náà bá lè tẹ̀rí sí tó bá ní effrontery láti kojú Wàsíù this time around Jackie ẹ jọ ẹ kọ calm down lemọ́lemọ́ Máyégún lemọ́lemọ́ yín ti pọ̀ jù lè dẹ̀fẹ́ bẹ́ẹ̀ kọ́ Bàrí ló ní fújì ẹ̀ Bàrí is the founder is the pioneer of Fuji music ẹ̀yin náà nípa yín tẹ́ kó o bọ̀ nǹkan tẹ́ wá ra ó lé lẹ́nu ìjọ́ mẹ́ta yẹn ẹ lè rí yìí bẹ́ẹ̀ àtọ̀ kí ni nǹkan tẹ́ ń tà láti ṣe yẹ à ń mẹ́sẹ̀j mi fún gbogbo àwọn àfá pátápátá ni o àfá mi jí tèmi mọ̀ mi ò mọ ẹjọ́ o tẹ́ bá mọ àwọn àfá mi ẹ lè sọ fún mi London comment section àfá mi jí tí mo mọ̀ tó máa ń sojú abẹ ní kò tó dẹ̀ ní àyà àwọn méjèèjì yẹn ti kú àfá Àkìlápá àti Àjàdí Muyideen Bello kọ́nà fọ̀rùn kẹwọn tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni káwọn méjèèjì yẹn wà láyé àbí kan wọn wà láyé kíké wọn máa sọ pé ọmọ ṣẹlẹ̀ làwọn bona fide member ṣẹlẹ̀ làwọn àwọn àfáà dẹ̀ ti máa lọ lé wọn wá lọ ṣe prayer fún gbogbo àfáà àtàdé ní Nàìjíríà àtàdé lágbàáyé everybody dẹ̀ ṣe fẹ́ kò sẹ́ni tó lè kàńtà ọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ̀kọ́ wálé fi ń kọ́ àwa ọmọ mùsùlùmí tá à ń bọ̀ lẹ́yìn bọ̀ tó bá jẹ́ mẹ̀kúnnù kan àbí èèyàn kan tí ó tó nǹkan dẹ́ ti sáré jáde síta ẹ̀ ti máa dírágì ẹ̀ Ọlọ́run ṣàánú àwọn àfáà o. kó tún jáde kó ní wọ́n wá ganu sí kó náà wá ganu sí nǹkan gbogbo wọn sàn wòra wọn ràn wọn mọ bó ṣe ń fọwọ́ bò tọ̀ tó bá ti jọmọ ẹni tí ò lè sọ̀rọ̀ tí ò lè gbó wọn lóhùn náà mọ́ síbi ẹni pé wọ́n ń sòótọ́. ẹja sáré dé ọ̀dọ̀ VDM mo ń jọ bí ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta eegun rẹ̀ kàn lé sí ni ẹni ta ní lé sí against EFCC kò tí ẹ fẹ́ gbọ́rọ̀ kan lẹ́nu wọn ó náà gan burú jọ ọmọ yahoo yahoo tán mú lọ ó nítorí ẹran gan ọwọ́ wọn ò mọ̀ ọ́n mo ní kí ló tún rí ẹ wà gbọ́rọ̀ lẹ́nu Professor Yusuf ọ̀kan lára àwọn tán fẹ̀sùn kàn tán lòun náà jí owó nígbà kan tán fi sí post kan ọmọlẹ̀ Haúsá ni alẹ́nu lọ́rọ̀ wọn náà sì ni ó náà wá jáde ó ní politically wọ́n ń ṣe sánà ní òun ni wọ́n ń fìtínà wọ́n mọ̀ ni pé EFCC náà sì ń lò mo wá ní wọn ga o ta ló lórí wọn náà pásítọ̀ Kóyèdé kọ́ wọn àbí kí ló kọ́ wọn náà pásítọ̀ Sàníyàn ẹ jẹ́ bọ́ta kẹ́ ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọmọ yín ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu Haúsá yìí ká tó wá gbọ́ lẹ́nu VDM. The 29th of January this year at about 6:30 p.m. my wife came up to my room and said there are some gentlemen that knocked and just walked into the room, dark suited, walked into the door. They want to see me. They said I'm expecting them. I came downstairs in my jalabia, no hat and flip-flop. And they said they are from the EFCC. They've come to take me to the EFCC. I said, guys, you haven't even introduced yourselves. So they just brought out their badge and said, oh, they're EFCC. Show me arrest warrant. Oh, we don't need that, sir. Okay? Allow me to go upstairs, change. They blocked me. They didn't let me. Allow my wife to go upstairs and bring me some change of clothing. They refused. We went outside. As we went outside, their bus was waiting outside. The driver was sitting. The engine was running.
And there were 5 armed mobile policemen, some deployed behind the house, thinking I would run. I'm not a runner. So we went in, and I was sandwiched between an armed Mopol and a young operative. And they were high-fiving themselves as if they had captured notorious Kachala Bello Turji. We went to the EFCC, went to the office of their boss, and he handed me a bunch of papers. What are these? These are your charges. Well, I don't need the charges if I don't have my lawyer here. Well, the guy was waiting to go home, and my battery had gone down, and I couldn't call my wife and to tell her where I was and how I was, and they wouldn't let me call her. And they just took me to the cells. Nobody had told me whether I was going to stay, where I was there, how long I was going to be there. They just took me around the building to the cells. Entered the cells. Well, a lot of them were youth. They recognized me from the previous brouhahas in Nigeria. And they came up to me wishing me good luck and best wishes. I had serious headache because, remember, I had fasted for over 14 hours by then. I hadn't eaten or drunk anything. They brought me a sachet of pure water and tea. I drank and went to sleep. And then the next morning, they took us to, they called my name out. We were going to court. We went into the bus. Well, when we came out of the building, they had placed their official photographer to be taking photographs of me without a hat, in jalabia, in flip-flop. That was when I realized these guys are up to no good. All they're interested is to demean me, dehumanize me, and weaken my spirit. They don't know who they're dealing with. We went into the bus, and I was jokingly telling them, guys, haven't you forgotten the chains and the manacles? They busted out laughing and said, our guy, it hasn't reached to that. We went to court. They were not ready. We had to come back to the EFCC again, and they upgraded me from 4 of us in a room to I alone in a cell. I was there in the EFCC for 6 days. After that, I was arraigned in court, and then the judge did not give me bail. Her reason, well, she had a cold. I was put back to Kuje. I was in Kuje for 24 days. Denial of bail 2. Anybody accused is wrong, because bail is a constitutionally guaranteed right of anybody accused, except if it was a capital offense or the person is suspected of terrorism. Mine was neither of those. I was denied bail deliberately by this government to shake me up. And I was put in Kuje for 6 days and 24 days in EFCC for 6 days and 24 days in Kuje to shake me up and silence me. But no, I'm no one to be silenced. In Kuje prison, I wrote my experiences and told this government that 6 days in Kuje and 24 days 6 days in EFCC and 24 days in Kuje will not silence me. The whole purpose is President Bola Ahmed Tinubu's government trying to silence any dissent to his government. And this coming from a president who was an Adeko activist himself, who fought the military, who ran across the border and ran away from the military. And when he came back, he never gave neither Jonathan nor Obasanjo, not even Buhari, he never gave them peace. He was criticizing them. Criticizing a government in a democracy is a legitimate right of every citizen. And President Bola Ahmed Tinubu is trying to stifle dissent in this country, and is trying to... Imagine how that would have Trump. The corruption of EFCC has literally no limits. Now they are even partisan. So basically now, anybody where TINUBU they verse with or APC they verse with, now EFCC they go pursue. Just take case study. Let's use Okowa own. A few days ago, you came to publish a news that Okowa, that Okowa stole 1.something trillion naira. 1.something trillion naira. That is 999 billion, 1 billion, then another 300 billion naira. Okowa carried it. All of a sudden, Okowa just say don't join APC now. Let's bet it. That case will go down. So EFCC are now partisan. Corruption at the fullest. This same EFCC in this country, they know the whole politician. You see Yaya Bello, they don't hold politicians. They don't hold politicians. Now all these small boys that they take show everybody say that they work. They'll just go one place, carry students. The other day the EFCC arrested 105 people. EFCC carried 35 boys. EFCC, all these people that you are arresting, they never do half of what politicians do. But yes, when they use that they feel blank like so now they work. Meanwhile, you people are the most corrupt agency in the country. As it seems like this, I gather all my evidence. I gather all of them. They never protest against EFCC before. Now me, I did like this. So at the one stage, the biggest protest against you. People are corrupt. A lot of you are thieves. A lot of you are being used as instruments of politicians to fight each other. There's nothing like Economic and Financial Crime Commission in this country. No integrity,
Nothing. abálájọ táwọn nàìjíríà fi ń sọ wípé efcc náà ti defect sí apc ẹgbọ́ nàìjíríà ìṣèṣọ ẹjá kò fẹ́ já dọ́dọ̀ ndlea wọ́n mú arákùnrin tiẹ̀ làbàrà wọ́n sàmúyàn kan tí ń gbé oògùn olóró coke àti cane ó fẹ́rẹ̀ fi nàyàn ní saudi arabia mú ló ṣe wá jẹ́ saudi arabia wọ́n ń gbé kinní funfun bíi sọ́ọ̀kì lọ lẹ́nu ọjọ́ mẹ́ta ọjọ́ wo náà sì méèyàn kan inú àdìtì ló ń dì í sí ìwé mímọ́ inú àdìtì ló dì í sí eléyìí ní ìsìn inú ìpara tó fi ń para ló ń di tiẹ̀ sí ẹ wò ẹ rò pé para ni Saudi náà ló ń gbé e lọ. èmi ò mọ tọ́fẹ́ lọ fi ṣe ń lẹ̀ mí mọ́ o ẹ bá wa bí wọn ẹjẹ́ kó ń bẹ́ o ẹjẹ́ wa dọ́dọ̀ tún fèsì o mọ́mọ́ rẹ̀ ti ń pariwo pé wọ́n jí ọmọ òun gbé ó ti rè unite pẹ̀lú mọ́mọ́ rẹ̀ o kò sì dání kan lọ òun àti girlfriend díẹ̀ tí ìyá rẹ̀ fẹ̀sùn kàn lọ́jọ́ sí nígbà tọ́rọ̀ ìkọ́kọ́ wáyé tó sọ wípé òun ló jí ọmọ òun gbé ó ti lo jùjù fọmọ òun ó lu òjùjù kàlàbà pé ọmọ òun ó níyàwó tiẹ̀ o ṣùgbọ́n ọmọ náà wá lọ mú kí ìyá báyìí àti ìyá àti ìyàwó tuntun wọ́n ti mójú ajé kò ní sọ àárín àwọn fámílì kì í rẹ̀ náà wáyìí ẹjá gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn ọ̀dọ̀ ìyàwó rẹ̀ tuntun ní lọ́nbàún. Getting better ready. ó dá nígbà yẹn já sáré dé Ọ̀yọ́ o ó ń jọ bí ẹni pé Ọ̀yọ́ làwọn ará bí ìfẹ́ dojúlé o ìyẹn àwọn bandits tí wọ́n ní wọ́n ti wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ lónìí lẹ́nu ọ̀gá àwọn Boko Haram kọ́ ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn wọ́n sọ yeye lọ́rọ̀ lónìí ṣùgbọ́n ọ̀dọ̀ wọn kọ́ lákọ̀ọ́kọ́ lọ wọn wà á mọ̀ bóyá fọ́nrán yìí ti pẹ́ jọ ṣùgbọ́n mo rí pẹ́kọ̀ wà ń bẹ́ẹ̀ ni mo ṣe lò ó bó ṣe ń kó wọn wọlé lógún lọ́gbọ̀n bẹ́ẹ̀ náà ni wọ́n tiẹ̀ ní àwọn eléyìí tán mú yìí wọ́n ní wọ́n ń ṣe bí àwọn tí máa ń ra kọ̀ndẹ́ẹ̀mù kiri tán máa ń ra bólà àwọn rin wọ́n ní ọpẹ́lọpẹ́ àwọn Àmọ̀tẹ́kùn wọ́n fìjà pẹ́ ta ìkan tiẹ̀ sọ ó ló ṣejú òun tán yìnbọn lura wọn takotako ẹ wo àwọn tírélà bí ṣe ń lọ tán bò wọ́n àmọ́ tán bò wọ́n bẹ́ẹ̀ òun lè rìn àmọ́ bóyá nǹkan ogun náà kó síbẹ̀. ẹja nífura nílẹ̀ Yorùbá o páńṣá òfura páńṣá àjà òfura àjà jín o bílẹ̀ Yorùbá ò bá fura ẹ má jẹ́ kí àwọn báńdíìtì kan wá kó wa ní nǹkan lọ o ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹni tó ṣe fídíò yìí gangan. Their guns were hidden under this truck. They escaped, but they've been caught, according to the report, between Express towards Ilora. So we have to be security conscious now. In fact, these days, all the trucks that pass through Express have to be thoroughly checked. They use it as hideouts, where most of their guns and other ammunitions were being hid. Look at this one too. God knows what is hidden under this now. In Nigeria, moving forward with our investment is going to be a very big discouragement. ṣé a kìlọ̀ fún yín ṣé bẹ́ẹ̀ mi fi ṣe program pé kẹ́ ẹ sọ́ra yín lóòótọ́ a discourage yín pé kẹ́ ẹ mọ́ kówó yín lọ Nàìjíríà ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ewu gbogbo adúrú ilé tẹ́ ẹ lọ kọ́ àwọn tẹ́ ń wò yìí wọ́n fárígá wọ́n ní USA náà ti wá ọ̀pọ̀lọpọ̀ wọn wá kóra wọn jọ wọ́n dẹ́gbẹ́lẹ̀ báyìí ìgbà kan tó lọ fowó wọn jógèlèdè wọn dẹ́gbẹ́lẹ̀ wọ́n wá lọ kọ́lé rẹpẹtẹ wọ́n wá títì wá jẹ̀lé wọn pàápàá jùlọ Calabar Coastal Road coastline ó jẹ gbogbo lé wọn tí ì sì ìṣòwò kékeré kì í sì ṣèyàn kan kì í ṣèyàn mẹ́wàá wọ́n pọ̀ lọ ní jaburata àwọn náà wá ń discourage àwọn yòókù báyìí pé ẹ mọ̀ kó owó yín lọ Nàìjíríà ẹ bá wà sọ fún yín ọ̀rọ̀ lọ́mọ ilé tí gbọ́. The which we are talking about today. Here in Minneapolis, United States of America, a lot of Nigerians are planning investing back home, but this is going to be a discouragement, and we don't want that to happen. Other areas in the United States, Houston, New York, Texas, other areas mentioned that a few have plans to invest in Nigeria to bring our wealth back home because we know how it works, because we are not going to be emulating, enjoying. My name is Ifeolufi.
a core Nigerian and also an American. Importantly, I'm a real estate professional licensed in the United States of America, and the issue at stake is very critical. The Lagos-Calabar Coastal Highway is a very critical project that is going to enhance the economic development of Nigeria. But however, the foundation to achieving that aspiration is very key. The process with which the minister is going about it is very wrong. And I think the president, in his wisdom, needs to call the minister to order so that... But it has to be done right. That's what we are saying. We are not saying the dreams and aspirations of the current president, Bola Ahmed TINUBU, should not be attained. We are solidly behind him. But we are appealing to him to intervene, to call the minister to order. We, the diaspora, we've lived abroad, we want to come back home. And we are saying, these are things that have been done to us that we don't think is right, that needs to be corrected. I want to appeal to the Honorable Minister. I'm appealing because eventually we're going to take this to the heights of it all. And we don't want to embarrass ourselves in our international community because we live abroad, so we can do a lot. And we don't want to do that to Nigeria. Wọ́n ní ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkó rẹ̀ jẹ́ ń já yín sí ń tẹ́ lè ṣe wáwò nǹkẹ́ tún gbọ́ báwọn nǹkẹ́ mọ́ gbogbo pleading tẹ́ ń plead yóò lè wọ́ọ̀kì o lẹ́yìn kẹ́ lọ sáwọn news station ẹ gba CNN lọ kẹ́ àwọn news station ńláńlá ìnáwó ẹ̀ wọ́n dá ẹ rí i pé kò ní pé 5 minutes tán fi dá yín lò wọ́n máa ń láìkì kan kọ́kọ́ embarrass wọn níta gbangba wọ́n máa ń láìkì ẹ̀ pé kéèyàn kọ́kọ́ embarrass àwọn níta gbangba níbi táwọn níbi tójú ó ti tó wọn wọ́n bá jẹ́ lé ní àárín ara yín lẹ̀ sí ń sọ ilé yìí wọ́n sì ń rí yín gẹ́gẹ́ bí Nàìjíríà ni wọ́n mọ wọ́ọ̀tì yín báyìí ń tẹ̀lé sínú o láláì jẹ́ bẹ́ẹ̀ owó wọgbónú o. lórí tí Kẹ́mi BADENOCH gbogbo èèyàn ní ti ń sọ pé ìwọ Ọ̀gbẹ́ni Bobby ṣé kò tán ojú ẹ̀ já wọ́n ti fẹ́ lé Kẹ́mi BADENOCH wọ́n bá lé ńkọ́ èmi ẹ̀ sánífẹ̀ẹ́ tẹ́lẹ̀ wọ́n bá lé wọ́n lé náà ó ṣàdúró lórí principle ẹ̀ gbogbo ayé ló sì mọ̀ tó mọ principle ẹ̀ òótọ́ ọ̀rọ̀ ló sì sọ gbogbo ìgbà tó sọ̀rọ̀ lòdì sí Nàìjíríà òótọ́ ọ̀rọ̀ ló sọ ẹ̀yin lẹ̀ fóòtọ́ bá ní kó mọ̀ sí olórí mọ́ ẹjọ́ ó dìgbà náà ká mọ̀ wò ẹjọ́ á mọ̀ wò ṣùgbọ́n ń tèmi o mo sì dúró lórí ẹ̀ òótọ́ ọ̀rọ̀ ní Kẹ́mi BADENOCH ń tó sọ ń pa ọlọ́pàá ń tó sọ ń pa gọ́fìmẹ̀ntì Nàìjíríà ó rí bẹ́ẹ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá tẹ́rẹ̀dẹ̀ ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú lọ́nà ire àtòhun tó dára. Wọ́n á fẹ̀sùn kàn mí wọ́n ní kí ló dé tí mo wọ́n dúró lórí 3rd stanza mo ní ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pé iṣẹ́ wa fúnlẹ̀ wa mo wá ń bẹ̀rẹ̀ pé irú iṣẹ́ wo ṣeṣẹ́ àgbẹ̀ ni tó rá máa ń gbọ́nú orin pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa ẹ sì níṣẹ́ wà fún ilẹ̀ wa láì ká bọ́ sóko ká mọ́ ṣiṣẹ́ àgbẹ̀ ṣùgbọ́n àwọn Fúlàní òjò àdókò wọn ní kì í ṣiṣẹ́ yẹn làwọn ń sọ iṣẹ́ kí wá ni wọ́n tó tún sọ iṣẹ́ wa fúnlẹ̀ wa ṣé rí ẹni tí ò bá study anthem yẹn tó kàn rò pé bóyá bí irú anthem Nàìjíríà rise kan àbí òun náà ń kọ ní ìsìn wọ́n ti ń kọ mí ní ìsìn ẹ lọ study anthem Yorùbá kì í ṣe iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa kì í ṣe iṣẹ́ yẹn náà ń pè wá sí o iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa ká gbéga
ká gbéga ara aṣẹ́ nìyẹn, wọ́n ní ká gbé ilẹ̀ ìbí wa ga. Wọ́n wá ní ká wá fi ìṣọ̀kan lákọ̀ọ́kọ́ wá ara aṣẹ́ tá àkọ́kọ́ ṣe nìyẹn. Iṣẹ́ ìṣọ̀kan, sẹ́yìn ṣiṣẹ́ ìṣọ̀kan pẹ̀lú kọ́mẹ́ǹtì tẹ́ ń kọ́ kiri, ṣe fi ń wá ṣọ̀kan pẹ̀lú blogging tẹ́ ń ṣe kiri, ṣe ṣọ̀kan lẹ fi ń wá. Bó ṣe ká yín lára tó yẹn náà, ṣe ìṣọ̀kan nǹkan kan bọ́rọ̀ wà nídìí tẹ́ ń ṣe. There must be a purpose. Kí ni mo ń ṣe kíní fún, kí ni Bobby ń kàròyìn fún, kí ni Bobby ń ṣe gbogbo kíní, nǹkan kan gbọ́dọ̀ wà ńbẹ̀ yàtọ̀ sí pé iṣẹ́ yìí journalism. Bọ́n bá jí mi lójú oorun tí mo ti rọrùn lọ tí mò ń lálàá, tí wọ́n bá jí mi pé wá pìrìsẹ́ǹtì olóorun, oorun ti gbé lọ, mi ò ní ka script. Àwọn iṣẹ́ kan wà tọ́lọ́ ń dá ẹ̀mọ̀ tó jẹ́ wípé ó bá ìrọ̀rùn dé. Mo ń ṣiṣẹ́ tèmi, mo níṣẹ́ tèmi tí mò ń ṣe. Tí ìbá ṣe iṣẹ́ tó rí yàn mọ́ mi ní ìsìn, yóò le láti ṣe ìròyìn olójoojúmọ́. Nídìí ẹ̀, ìṣọ̀kan, òmìnira, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lé pàṣípọ̀. Wọ́n fi ìṣọ̀kan ṣe àkọ́kọ́. Ẹ wọ́n gbàgbé ìgbéga o, ká gbéga ara sẹ́nu, ṣùgbọ́n wọ́n wá ní kí báwo la ṣe gbéga. Wọ́n wá fi ìṣọ̀kan ṣáájú, òun lẹ̀gbọ́n. Tí ò bá sí ìṣọ̀kan, àbúrò ò lè tẹ̀lé, kò lè sí òmìnira. Ó dàbí ẹni tó olóyún tó fẹ́ bímọ ni tí ń rọbí, omi ní òpó jáde kẹ́ tó wá rẹ̀jẹ̀ lára ọmọ, àtẹ̀jẹ̀ àtọmọ, omi. Àbẹ́yìn ìyá wa bó ṣe wọ́n rí kọ̀hún, omi ní ó kọ́kọ́ bẹ́ àpò omi. Nítorí ẹ̀ omi nìṣọ̀kan. Yorùbá náà ló sí lọ tó bọ̀ àwa Yorùbá pé àbádàm tútù wájú àtẹlẹ̀ tútù. Lọ́mọ ṣẹ̀dá Yorùbá pé o lẹ́yìn ìṣọ̀kan táláboyún ti rómira, ọmọ àtẹ̀jẹ̀ ó wà tẹ̀lé, ìyún ìgbà ńlá tó wá bí òmìnira. Yorùbá pé yóò dáa fún àwọn tó kọ áńtẹ́ẹ̀mù. Orin míì mo fẹ́ kọ tẹ́lẹ̀ ṣùgbọ́n áńtẹ́ẹ̀mù yẹn ń gùn mí, wọ́n ṣàyìn mi léèkánná, wọ́n já mi léèkánná pé áńtẹ́ẹ̀mù yìí ni ọkọ á fún ọ nítumọ̀ rẹ̀. Gbogbo tí mò ń sọ ní ìsìn ń òró kò wá o, ń ò kọ́lẹ̀ o, ìwọ sálọ mẹ́nu lé náà tó nítumọ̀ létí wa. Ó sì ṣe kókó ní táìmù yìí. Ẹ káàbọ̀ sínú ìròyìn tó ní ìpàdé ọlọ́mọlú, ọlọ́mọlé, ọlọ́mọ orílẹ̀-èdè. Ẹ ti mọ dúró dè mí pé a fẹ́ gbọ́n tí Bobby ó sọ lórí ọ̀rọ̀ Aláàfin. Ó sá ṣe kò ṣe báyìí, ẹ̀ntán náà lù láàfin ti kú. Ẹ wá mọ̀jẹ̀ adalúrúpọ̀ mọ́sápàtà, àwọn ọ̀tá náà wà ń bẹ́ o, tán náà ń gbé gbọ́ ìsọ̀ yìí o. Orin táwọn ọ̀tá ń kọ ní ìsìn ni pé Aláàfin ti pààyàn. Ìròyìn tá a sì gbọ́ ámùsáìdì méjèèjì wà fún yín, ṣùgbọ́n akọ́kọ́ fẹ́ ọ̀nà ẹ̀ tó kú náà torí ọlọ́mọdé ò kángun sí àbáyé. Téèyàn wọn kú ní ìsìn, inú wọn ò dùn, inú ọ̀fọ̀ náà wà. Akọ́kọ́ bá yín kẹ́dùn léyẹn o, a gbọ́ sí abá yín kẹ́dùn. Ẹ pẹ̀lẹ́ kó ara fẹ́ra kú bàbá ọba Ọ̀yọ́ Túnjí. A ti bẹ̀rẹ̀ ìròyìn náà nú o, ẹ mọ̀ wulẹ̀ retí kí n kíra mi o, ẹ sáàmọ́ bá ń kíra mi, ẹ bá ń kì sọ́kàn yín. Lónìí ó ní agbára, ìròyìn tòní ó ní agbára. Ó dá gbogbo ilé ìtẹ́ rí ní àbúlálé èfè ayọjú lójú wíńdò ní o, a sì lè jókòó sórí bákónì náà. Kásá ti yọjú ká ti fojú lóúnjẹ nínú abala àkórí ìròyìn gbogbo tá à ń lọ lónìí. Àwa mọ́ dami tútù wájú táàmù fi tẹ̀lẹ̀ tútù, ṣùgbọ́n introduction láàfin ti Aláàfin ṣe. Níta Aláàfin ṣe tó bá jẹ́ pípẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe kò dá kò tọ́, á sì panupọ̀, á fi kanjọ́ abẹ́ǹkù fún ẹni. ṣùgbọ́n ẹ fún mi sùúrù díẹ̀ sí i lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ ẹ fún mi sùúrù díẹ̀ sí i. àní sọ nǹkan kan lórí ẹ̀ báyìí. Kí ajá respect ẹni tó tiẹ̀ kọ́kọ́ kú ná. Gbogbo ìgbésẹ̀ táwọn ẹbí wọn bá gbé, kágbọ́n láàyè kan gbé gbogbo ìgbésẹ̀ tí Aláàfin náà ó bá gbé báyìí yóò sojú gbogbo wa o. Àkọ́kọ́ náà àwọn àkórí ìròyìn táwọn ọmọ fún yín lónìí, aṣọ tọba kan náà lánàá. Bó ṣe rí gan-an nù o, tọba àpótúmọ̀dù, ọ̀rọ̀ gbogbo ìṣẹ́ lórí alábàáhùn tí ẹ̀ ti wá sú wa báyìí o. Ọ̀rọ̀ ibi tá a gbéyà lórí ọ̀rọ̀ àwọn ọba wa kò yé, àmọ́
bóyá àwọn afọbajẹ sì ni wọ́n ń dalẹ̀ láàmú tán àwọn náà yà sí tó yẹ kán yà sí àwọn náà ń fowó yan kínní yóò sojú gbogbo wa. Ó dá ọ alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn tòní mo ti gba táàmù yíjú ẹmọ́bìnrin alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn tòní ẹjẹ́ adé ọ̀dọ̀ ọba Ọlákùlẹ̀yìn nǹkan kan tún rúgbó bọ̀ lọ́dọ̀ tiwọn náà o ẹni kí ni bàbá ti dàgbà pé kán mọ́ fa trọ́bù bàbá ò fa trọ́bù àwọn àtolúwo ní o àwọn àtolúwo lórí ọ̀rọ̀ ọlẹ̀ ní o àwọn ibìkan wà tánjọ́ kájọ́ paàlà làyá náà ń fi mí ṣe kíní pé kò tán yín báyìí ẹ tún ṣe ẹ ṣe neighbor yín lẹ́tún fẹ́ mọ́ bájà mú ní àwa àti neighbor wájọ lẹ̀pọ̀ ni Babangida ló dé tó gbọ́mọ ọba fọ́sùn Ọ̀ṣun ìṣẹ̀lẹ̀ ọba kì í ṣẹlẹ̀ ọba Ọ̀yọ́ ni ọba Ọ̀yọ́ ló yá wà Babangida ló pèpè púpìn ṣùgbọ́n báyìí Olúbàdàn ti paláṣẹ gbogbo ẹni tó bá trespass gbogbo àwọn land grabbers gbogbo ẹni tó bá rò pé òun ajìjàgbalẹ̀ àbí kí náà wọ́n pè wọ́n pé tẹ́ ẹ bá trespass dé oko bàbá àwọn tó súnmọ́ wò ó ẹ tẹ́ o wọ́n ní odò ọba ló pààlà wa o ṣùgbọ́n Olúwo náà ti wá dáhùn báyìí bẹ́ẹ̀lì ni nǹkan fi wá yan àmọ́ o Olúwo ní òrí bẹ́ẹ̀ o ó lẹ́yìn tó bá ń pàtàkì tàn fún bàbá Ọlákùlẹ̀yìn ó ní ẹ̀rì sọ ìtàn gidi fún bàbá o ó sì ní ẹjọ́ ẹ ti wà ní kìí ṣe ilé ẹjọ́ ló wà ṣùgbọ́n àwọn ìjọba tán mọ̀ nípa survey ó ló ti wà lọ́dọ̀ wọn o mo ní ó dà kó tó di wàhálà kó tó dá pọn àmúròyìn wà fún yín torí tó bá ti tọ́ka sí Olúwo tó bá ti kànkùn sí Olúwo àwọn èèyàn ti mọ̀ pé trọ́bù ni wọ́n fẹ́ jáde ńbẹ̀ ṣùgbọ́n Ọlọ́run ó bá yanjú ilé láàrin Ìwó àti Ìbàdàn torí ọ̀pọ̀lọpọ̀ gan-an wọ́n máa ń wò pé inú Ìbàdàn ni Ìwó wà Ìwó road ni wọ́n pè ní ẹ bá ní Ìwó nílùú ni wọ́n ní ṣe Ìwó road àwọn ọmọ ẹlẹ́wọ̀n náà ni kò ní dọ́ra bá kó mẹ́tàn á dé ọ̀dọ̀ Ọgbẹ́ni tó ti fìgbà kan jẹ́ gómìnà rí ní ìpínlẹ̀ Rivers tó sì tún jẹ́ Minister for Transportation lábẹ́ ìṣèjọba Buhari ẹ̀tìmẹ́ntì mò ń pè rí kò ní ìdí ká fi dà lálẹ́ gàràgà Rotimi Amechi ló bá ganu sí máìkì ó ní òun lọ sí Kano pé òun sì sún lọ títí tóun fi dé Kaduna àwọn èèyàn bá ń pariwo DJ YK múlẹ̀ DJ YK múlẹ̀ mú ní ẹjẹ́ agbótẹnu rẹ̀ mírèkù náà fẹ́ tí àtẹsítímọ́nì ẹjẹ́ ó sọ̀rọ̀ ó lóun nìkan sì kọ́ ó lóun lẹ́lẹ́rìí ó ní ẹni tí ó bá parọ́ ni ó ní ẹlẹ́rìí ń wà lọ́rùn ó lóun láwọn ẹlẹ́rìí tán jọ lọ ó ní àwọn làwọn sì fọba àwọn làwọn fi ẹ̀mí àjẹ wọ́n sì fẹ́mí àjẹ tán náà DSS bá pe òun pé wọ́n kúrò ní Kano ló ń bá sáré àbàràbàràbà ǹjẹ́ kó ń kó gbogbo suitcase òun kó ń sáré rè wọ ọkọ̀ bàálù náà bá tilẹ̀kùn mọ́ òun wọ́n fi kọ́kọ́rọ́ pamọ́ wọn ní òun ò lè lo tíkẹ́ẹ̀tì ọwọ́ òun tíkẹ́ẹ̀tì mí nǹkan ẹjẹ́ kó ń ra àwọn ní kọ́ mọ́ta tíkẹ́ẹ̀tì fún kí ló wá dé kí lòun ṣe tí òun nìkan lòun wá yan emir ni ó láwọn làwọn yan emir wo ń bẹ̀ lórí emir ti dojúrú ó ti polúkúmuṣu ní Kánò báyìí emir méjì ló wà ń bẹ̀ lọ mẹ́ta àbí mẹ́rin gan emir wo ló yan ṣùgbọ́n mọ̀ pé kì í ṣe Sànúsí ó ṣe é ṣe kó jẹ́ Àdùbáyé o kí ló wá ṣẹlẹ̀ tó fi ní wọ́n ń lé ẹ̀mí ìhun ibo ló ti sọ àti pé bóò ni ó ṣe wá wa mọ́tò nínú láti Kaduna sí Kánò tó sì sùn lọ lórí steering oníwà o kì í ṣe pé bóyá driver rẹ̀ o tó sì sùn lọ Ọlọ́run wá gba steering lọ́wọ́ rẹ̀ accident ò sì ṣẹlẹ̀ àwọn tó wà nínú mọ́tò náà sáà náà sùn ni ṣé nǹkan wọ́n fẹ́ nǹkan kan sí wọn ni sọ́n ti fẹ́ pa wọ́n kan tó dé Kánò ni àbí wọ́n dé Kánò tán náà fẹ́ pa wọ́n lápadàbọ̀ wọn gbogbo ẹ̀ náà láàmẹ́nubà lónìí náà ni kò ní dọ̀la bá a bá kú òun bẹ́ẹ̀ á dé Bayelsa nínú tó ṣẹlẹ̀ nínú ìwọ́de tó ṣẹlẹ̀ lánàá tí Wike lòun sáfẹ́ lọ sí Bayelsa amúrò yẹn wá fún yín tán pàpà kàńsù ẹ̀ àṣẹyìnwá àṣẹyìnbó wọn dájọ́ sí ṣùgbọ́n wọ́n ti ṣe báyìí labá ń gbọ́ tako èmi tẹ́ ọ̀kọ́ rò pé tear gas ni wọ́n ní kì í ṣe tear gas wọ́n náà yìnbọn ni o láàárọ̀ yìí gómìnà Bayelsa bá yarí wípé sóhun sọ fún yín òun mọ̀dí tóhun ṣe ní kán mọ̀ wá ṣe rally ẹ sáfẹ́ ba gọ́ọ̀mẹ̀ntì òun jẹ́ òun ò ní gbà fún yín last man standing lòun gbogbo ẹ̀ bá ń defect sí APC ẹ lè fi tagídítì kúkú mọ́ òun kò ń defect sí APC gọ́ọ̀mẹ̀ntì dìde báyìí kó wá ṣe ìwádìí àwọn tó yìnbọn nínú rally ta ní kẹ́ ẹ mọ̀ sí àwalamọ̀dí tẹ́ ẹ mọ̀ sí lọ́jọ́ sísì rèé tí gómìnà Benue
tó sọ fún Peter Obi pé kó mọ̀ wá sí state òun. Kí ni Obi ṣe? Obi náà yá ṣe kí ni ó withdraw ó nítorí pé òun ò ní ẹ̀ṣọ́ ààbò tó ń lè fi dáàbò bò. Lẹ́yìn ìgbà náà ni wàhálà sì bẹ̀rẹ̀ lẹ́bó tẹ̀jọ́ káwọn èèyàn bu wípé kí wá ní announcement tó ṣẹ̀ ń dúró de kí Obi ṣe kó tó wá. Nàìjíríà ní everywhere everybody ló lè wá anytime. Ó ní kì í ṣe irú Obi ó lóbi gbọ́dọ̀ sọ fóun ó ní wọ́n fẹ́ kán wá politicize ní ti ń ṣẹlẹ̀ ní Benue. Ṣùgbọ́n nígbà yẹn sábàáyé wọ́n ti ń politicize ẹ̀ lọ́wọ́. Àmú fọ́nrán ibi tí wàhálà ti bẹ́yọ àmú wa fún yín. Bẹ́ẹ̀ náà ni a sọ díẹ̀ nú ọ̀rọ̀ gómìnà wọn. Bárakò mẹ́tàn á dé ọ̀dọ̀ arákùnrin kan ọmọ Ìgbò ní tán ló ń ṣiṣẹ́ ní Access Bank bí ká tẹ̀ wọ́n dárúkọ báńkì àti dákọ̀ ẹ̀ ọ̀dà wọ́n ló ń ṣiṣẹ́ ní Access Bank wọ́n ní wọ́n bá ka pé ìmọ̀ ya àwòrán tí ẹ̀kọ́ fọ́nrán fídíò ìmọ̀ ya fídíò ìhòhò àwọn obìnrin wọ́n ní sọ́mọ́ lọ́ọ́lé wọn ni àwọn akẹgbẹ́ rẹ̀ obìnrin wọ́n ní níbi iṣẹ́ ní ti mọ́ yà láago kan òru ẹ̀yin náà ń ṣe láago kan òru kí ló dà yín pọ̀ ṣé ẹ̀yin ṣe pírójẹ́ẹ̀tì kan ni àbí kí ló fà á tí fún wọn mọ́ ya píktọ̀ àti pé kí ló ń fi fọ́nrán ìhòhò wọn sí ẹ kìlọ̀ fáwọn ìyàwó yín lé ẹ̀yin bá mi kàn mọ́ sọ́ra wọn o kùrùkẹrẹ ibiṣẹ́ nínú 24 hours per day òun lò bí 16 hours ń bí iṣẹ́ bó o bá tún délé gan ò ní rójúra yìí tọkọ ẹ̀yin ìyàwó ẹ mọ́ sọ́ra o mi ò lẹ́yìn ṣe nǹkan bí iṣẹ́ o ṣùgbọ́n àwọn kan ṣe nǹkan ó ti kó ìhòhò wọn ó lé ní irinwó ìhòhò obìnrin tán bá nu fóònù rẹ̀ kí ni fi ń ṣe ibo ni ṣé ń tà wọ́n ni àbò fẹ́ fi kí ló fẹ́ fi achieve gangan àbọ̀pọ̀lọ rẹ̀ doríkodò àbí ọpọlọ rẹ̀ ò pé tẹ́ bá sì rí post tó dìmú ní báńkì tá à ń sọ yìí lé lọ́pọlọ rẹ̀ ò pé o à ń bọ̀ ń bẹ kí wá ní báńkì ṣe à ń bọ̀ nínú ìròyìn lónìí náà ni kò ní dọ́là bàbá kó ń bẹ̀ tán láti ọ̀dọ̀ ọ̀gá àwọn àmọ̀tẹ́kùn níbi tó ti ganu sí máìkì ló bá ní kí olórí àwọn àmọ̀tẹ́kùn wa ganu sí máìkì pé ṣé bí Ṣèyí Mákindé gómìnà wọn lọ́yọ̀ ó sọ̀rọ̀ kan láìpẹ́ ní ọdún tó kọjá lọ́rọ̀ yẹn tiẹ̀ ti ń já rìnrìn lẹ̀ wípé àwọn agbésùnmọ̀mí ti yapa sí Ọ̀yọ́ ibo náà wà ìgbésẹ̀ wo lẹ gbé bó o lẹ ṣe kápá àwọn sánsì wà ń bẹ àbọ̀n sí ń bẹ mọ́ níbi tó ti lọ ṣe birthday tó káàmpù sí ní páàkì kan one of the parks ní Ọ̀yọ́ state inú igbó ni ṣùgbọ́n páàkì wà ń bẹ àwọn ibi táwọn ọmọdé ti máa ń ṣeré ṣùgbọ́n àgbàlagbà lórí ìṣe birthday ń bẹ pé Ọlọ́run ló yọ òun pé wọ́n fò ní intelligence wípé ààrẹ ṣẹ̀pa gbogbo àwọn ọmọ agbésùmọ̀mí Lákúráwá báńdíìtì ó láàrẹ ṣẹ̀pa wọn ni kí lẹ́yìn wá sí yóò gànú sí máìkì fúnra wọn náà ni lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ́ẹ̀ á wà sáré dé Canada wọ èyí tí wọ́n ń Canada ibi òní báyìí a gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Lapu-Lapu festival ní orúkọ Yorùbá kọ́ ni Lapu-Lapu àbí Lápò náà fẹ́ kọ́ ni wọ́n ní awakọ̀ kan ló terrorize wọn ó sì wa mọ́tò wọ inú àwọn èrò lọ́jọ́ àjọ̀dún ọ̀pọ̀ ẹ̀mí sùn wọn ló mọ̀ ga ìlú òbò náà kò síbi tí ì ṣẹlẹ̀ mọ́tò kan ló jábọ́ lórí bíríìjì lánàá ó kàn yẹ pé wọ́n ṣe máa ń ṣẹlẹ̀ story kì í ṣe the same story ṣùgbọ́n àbájáde kan náà ni wọ́n mú wá àbájáde ni jàǹbá wọ́n mú wá lọ́rọ̀ kan wọ́n sá ní ó pa àwọn èèyàn lọ rẹpẹtẹ bó ṣe wá ṣẹlẹ̀ ní Vancouver ní Canada ààbì tó yin létí lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ àṣàrédé Iran ẹni kí la fẹ́ lọ sí ń bẹ àwa náà àtàdì mẹ́yìn ni àtàdì mẹ́yìn ni àní débẹ̀ gangan wọ́n ní àdó olóró kan ó dún gbọ́mù wọ́n ní èèyàn 18 wọ́n sì kú lójú ẹsẹ̀ wọ́n sì ń ká wọ́n ń wá wọn wo bóyá wọ́n lékún bẹ́ẹ̀ náà ní èèyàn tó lé ní 800 wọ́n ní wọ́n farapa yànnàyànnà níbi àdó olóró ìtàlójó àdó olóró kí ló ṣẹlẹ̀ gangan torí lẹ́nu ọjọ́ mẹ́ta tí USA ń bá wọn fa wàhálà ẹ̀ ṣé USA ló ti wá ń sáré jù ṣé ọwọ́ USA ló ti wá àbí wọn mọ̀ sí kí ló ṣẹlẹ̀ gangan níbo ló ti ṣẹlẹ̀ àgbẹ̀yìn débẹ̀ lónìí náà ni kò ní dọ̀la o àníríjì báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa bọ́wọ́ bá dilẹ̀ báyìí báwẹ̀ bá pín kó kálé kó kákó ìmọ̀ràn yìí náà sí kókó nú abala kọmẹsẹsàn kí àyà lè rí nǹkan lò nínú ìròyìn tọ̀lá ní pápá àpàbá ẹja mọ́ wọnú abala tí ó mọ̀ kan lọ abala sára wọlé ẹ lè pè ní abala ń polówó ọjà fún yín ni ó yẹ bá mi ra wo ẹran tí mò ń ta o ẹ wá ra kókóró ẹ wá ra gúgúrú ẹ wá ra dòdò kíre ẹ wá ra lápá ẹ mú gààrí bẹ́ẹ̀ náà ni ẹ wá ra rógbó àwọn tí máa ń wà ní gáràjì
ó rà ó a tún lè pè ní abala news flash or flash news, a tún máa ń pè ní abala pọ́ọ̀r, ẹ sọ pé pọ́ọ̀r, ẹ tún lè pè ní abala ẹni mọ̀ pé wọ́n kundus ó yá ṣe ti rẹ́dì pákà mo sáran sójú yín o. Ó ga ọ̀rọ̀ tí bàbá ọba Ọ̀yọ̀túnjí tó kù yìí ó ṣe ní kàyéfì o, kọ́lọ́ mọ̀ jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó fi àbàwọ́n sílẹ̀ fún Aláàfin. Ṣùgbọ́n ẹjọ́ ẹjá fẹ̀rọ̀ wẹ̀lẹ̀kẹ̀ bó sì lórí ọ̀rọ̀ yẹn o, ẹjẹ́ á mọ̀ dìídì gbọ́ apá kìíní apá kejì. Aláàfin orí ọ̀fẹ́ sì wà fún yín láti jáde o. Aláàfin yìí pààyàn o, kì í ṣe pààyàn o, owó ẹ̀yin tẹ́ ń gbé kiri. Aláàfin yìí ṣe pààyàn o. Bàbá Soko tí tán túfọ̀ fún gan-an wọ́n ń sọ pé káwọn èèyàn ní sùúrù ni o, bí òkun bá ó ruru èèyàn ìṣe bẹ́ẹ̀ wà ruru o. Tẹ́ ẹ bá rí kọ́mẹ́ǹtì àwọn èèyàn, Aláàfin ṣe kinní kan ẹ lọ mú ni o, ẹ lọ ṣe kinní kan ni o, ẹ sáfi sùúrù kún ní tèmi sọ fún yín nù, ojú tó bá farabalẹ̀ yóò rí mú kedere o. Ó dá alákọ̀ọ́kọ́ ọ̀dà ẹni kí n gbẹ́nu mi sọ́hùn, mo ti gbé sọ́hùn, àbí ibi mo kú gbẹ́nu sí tẹ́lẹ̀ mo ti gbé sọ́hùn. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ẹ gbọ́ àwọn tó bá ń wá kó bàjẹ́ kí ni ó ṣe wọ́n ẹ jẹ́ á nífura o. Alákọ̀ọ́kọ́ nù abala sánáwọlé ètò ní ẹ jẹ́ á dé ọ̀dọ̀ arákùnrin tán ló ń sùn láti 20 years ago, ó ti wá pé ọmọ ọdún 36 years báyìí, mẹ́rìndínlógójì. Wọ́n ní Prince of Saudi Arabia. Mo ní the sleeping prince, kí ló ṣẹlẹ̀ sí, kí ló dé tó ń sùn. Alwaid ló kọ rẹ̀ ń jẹ́. Wọ́n wá ń ṣe ọjọ́ ìbí fún, wọ́n wá ní láti 2005 mo lọ́dún ìmọ̀ ní 2025 wọ́n ní bẹ́ẹ̀ ni 20 years ago ló ti wà ń kómà. Kí ló ṣẹlẹ̀, ó jẹ́ kó ti lọ ẹ̀fẹ́ ó lọ, wọ́n wá ń preserve ẹ̀, wọ́n ṣàgbé sórí ẹ̀rọ. Wọ́n ní Saudi sleeping prince Al-Waid tó ṣe ọjọ́ bíi ọdún 16 birthday rẹ̀, àmì nínú ohun ọlọ́jọ́ pípẹ́ 20 years rèé tó ti ń sùn. Mo ní mo fetí gbọ́ ńgbà kan ṣùgbọ́n èmi rò pé bóyá ó ti palẹ̀ mọ́ ni. Wọ́n ní 2005 nígbà tó lọ attend the military college, wọ́n ní ibẹ̀ ni ó ti ní head injury nínú ìjàmbá mọ́tò ó forí gbá. Since then ó ti wà lọ́ndà medical care ní King Abdulaziz Medical Center Medical City ní Riyadh, tí wọ́n sì jẹ́ wípé àwọn life sustaining machine orí oxygen ló wà. Grandson ni o, wọ́n ní a great grandson fún ọba Abdulaziz. Kéèyàn wà nínú kómà fún 20 years, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ gan o, ó sì sùn síbẹ̀ náà ni kò mọye tí ń ṣẹlẹ̀. Wọ́n sì ń rò pé yóò dìde kó wá níwúlò láti 20 years nígbà tó bá tẹ́ òkú lẹ̀. Ilé ìlágbára ó dáa, ṣe ká happy birthday náà láàkì ó mọ̀ sí ní láàánú. Ẹjá kò ń bẹ́ ẹjá dé ọ̀dọ̀ wọn Fúlàní. Mo ti sọ fún yín pé mo fi fọ́nrán kan hàn yín, mo ní ẹjọ́ ẹ mọ̀ gbà láì ká mọ̀ lù ká mọ̀ fi rán wa létí, bẹ́ẹ̀ náà ni ká mọ̀ tẹ̀sí tí àwọn tí etí wọn di tètè inú wọn di tán sì ń hold on to okùn tó ti já tán, strong yẹn yọ kan ló kù láàrin ẹ̀ tán dúró pé Nigeria is one. Mo ti sọ fún wa, mo ti kàn lábẹ́ wípé ọ̀ràn tó di Nàìjíríà mú àṣẹ one nation ní ìsìn tán bá ti kóra wọn lọ tán, àwa àárán yìí kò sí èyí tó fẹ́, kò ní síjà láti pín. Ọlọ́run ọba torí everybody tí ó ti pín already lọ́kàn wa, ó ti pín nínú sọ̀rọ̀ sí wa, ó ti pín nínú ṣe wa, kì í sì ṣe pípín ìjà, pípín wípé ẹ jẹ́ kó ní kálukú lọ. ń ó dífá fídíò tí mo fẹ́ play, wọ́n tún fi tààtànà náà rán yín létí o, mo ti ní kẹ́ gbà láàyò, ẹ jẹ́ àlò díẹ̀ ká fi ránra wa létí ń tó mú àwọn ọmọ Haúsá kan náà mọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ọmọ Fúlàní gangan lélẹ̀ tó sọ̀rọ̀ yìí. Bàbá wa tẹ́tí ẹ̀ sí tán láwọn ó sọ̀rọ̀ sí ìran rẹ̀, ó sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn, wọ́n wà
tún fi tàná yẹn rán yín létí padà á lò méjèèjì pẹ́ bá ń tẹ̀sí ilé àgbà pápá àròjọ mùsùlùmí ẹ bá ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Or not, whether it hurts or it doesn't, but we're just going to have no option than to tell ourselves the truth. The fact is, your ideology, our ideologies and concept as Northerners is retrogressive in nature, is anti-developmental in nature, is holding the country back in so many ways. Let's be factual with this. Let's look at it. When the headers started making all this havoc on communities, people advocated for the anti-open grazing bill. Who were the front runners in regards ensuring that this bill doesn't come through? The Northerners. They kicked against it seriously, that at the end of the day, it could not scale through. And here do we have a situation now where the Fulanis have migrated from making havoc on the north to the other parts of the country. And funny enough, you went against this bill, but when Fulanis are now committing this havoc on people, you tend to dissociate yourself. You say that it's not a northern thing, it's the Fulani thing. Nobody can tell me that. It's a northern thing, it's a northern ideology. So let's not distinguish between the tribes, because the last time I checked, the Northerners were the strong advocates. Majority of the Northerners opposed the bill. And look at what open grazing is doing to us. How long are we going to go this way? Again, look at what happened in regards to the closure of school during Ramadan. A lot of people, reasonable Nigerians, came out to say that this is wrong, this is anti-developmental. It doesn't stop you from doing your religion, it doesn't stop you from being who you are. But what did they not do? A quite majority were celebrating and were saying this is a good thing, this is a very big progress for the propagation of the gospel of God. And look at where we are now. So how are you going to tell me that the Northerners are not hypocritical in nature? And let's face it, this is what the politicians do. And who are their disciples? Their disciples are the common Northerners, the majority that are poor. The second point is the fact that when there was a bill in regards birth regulation, what happened? Who were the front runners in ensuring that that bill doesn't come through? It was still the North. I remember a senator coming to the Senate House with 5 or 6 of his wives, trying to convince people how he is happily married and is responsible. But let's face it, Oga. If you are capable, you have the capacity to marry 5 wives and have many children as much as you want. What now happens to your brothers, those that doesn't have the capacity and are marrying so many women and are giving birth to so many children that they can't control? Is it the same thing? How long are we going to continue this as Northerners? It's so appalling. There has been this call for restructuring. But for the North now, if I were to speak for the North, I would not speak for restructuring. I would think of giving people what they want. Yoruba nation want Oduduwa Republic. In the name of God, give them Oduduwa Republic. This is 21st century. We have a right to choice. Biafra want Biafra. Give them Biafra. Give every other nationality what they need. Because as far as I know, the relationship is sound. There is geometrical increase in suspicion across all expressions. The trust is not there. Suspicion is not there, and people want to develop at their own speed. If you want to go at the speed of rocket, please, you should be allowed to go at the speed of rocket. If you want to go at the speed of snail, go at the speed of the snail at your own peril, at the consequences coming to you. But for now, if anybody is thinking that physical federalism is the solution to Nigeria, he is not even understanding the geography, not understanding the history, not understanding the mathematics, not even aware of geometry and the geometrical implication of what they are asking about physical federalism. What we should have is, we should have sub-nations among Nigeria. Let every region get what it wants. Short of this, our children, our grandchildren will abuse us because we are going to leave behind for them a cancerous, that will defy every chemotherapy. People that presided over the North in the past, that had little money, much lower than what we are collecting now, were able to cut a cost, were able to have a focus and a foresight and a plan. But our current crop of northern politicians, most of them, they have no plan. Their plan is only on their own chest, in their own minds, in their own bedrooms, among their own cliques, cattle and cabal. They don't look at the larger society. What they look is at the myopic, the smaller part of the society, as they continue with this attitude. For that long, we will be crying foul about VAT. We will be crying foul about location of federal government projects. When they are on their own, they can do a lot. If a child cannot go to school in a local government, primary school, what has that got to do with the federal government? If the feeder roads are not good, what has that got to do with the federal government? They need to wake up from this slumber, do the right thing, at the right time, at the right moment, before their names are written in the book of informacy. Ṣé mi ò sọ fún yín pé ìran tó ń bọ̀ lẹ́yìn gbogbo àwọn olórí oníjẹkújẹ yìí pé
automatically ní Nàìjíríà ti pín lọ́kàn anybody not by force, kò ní sógun kò ní sọ́tẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ó ti yanjú gbogbo ẹ̀ kó tiẹ̀ tó di pé gbogbo àwọn ajẹgúdújẹrá ẹ̀ lọ torí wọn fẹ́ lọ, àwọn náà ń hold on to Nàìjíríà. Gbogbo àwọn ọ̀ràn tó ń bọ̀ lẹ́yìn wọn gan ti mọ̀ wípé kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́, kò tiẹ̀ ní fàjà tí ó fi pín yẹlẹyẹlẹ tó ní kálukú ó fi bá tiẹ̀ lọ. Ó dá onínú ìròyìn sáwọn wọlé tó ní ẹja sáré dé Ògùn state níbi tá a ti gbọ́ tí kan náà àwọn sẹ́nẹ́tọ̀ tó yarí báyìí fún àjọ aṣọ́bodè lórí bí wọ́n ṣe ń pa àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn. Mo ní kí ló dé wọ́n láwọn ọmọ ìpínlẹ̀ Ògùn tó pààlà sí ẹnu bodè orílẹ̀-èdè Benin Republic. Mo ní sọ́ọ̀sì wọ́n mú fún bandit ni. Ẹja àjọ gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan tí sẹ́nẹ́tọ̀ fi pariwo síta o, kí ló dé táwọn kọ́sítọ́ọ̀mù náà ń pa àwọn ọmọ Ògùn state, kí lẹ́sìkí náà ṣe fún yín, ṣé èdè ni àbáṣáàsì ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́. We are saying as we bordered Benin Republic, it is not our own making. That's how God has designed it. And we are saying if our people is taking advantage of that to do legitimate, that will not warrant to our killing. And we said unanimously we reject the people by the Nigerian Customs Service. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní o, wọ́n ń sì wọ́n mú fún fàyàwọ́ torí pé wọ́n súnmọ́ bọ́dà. Abalájọ wọn náà ń kó nǹkan wọlé ń bẹ̀ ń tiẹ̀, ṣùgbọ́n wọ́n ní legitimate ni ó náà lẹ́ ti gbọ́ ibà ti kìlọ̀ fún ìjọba náà. Kí ló tẹ̀ kúkú sọ gbẹ̀ di legitimate? Kọ́kú sí bọ́dà kí bóyá àwọn èèyàn máa kó nǹkan wọ̀lú kò ní jẹ́ àwọn tó mú ilé ti Republic of Benin nìkan. Àwọn èèyàn wọn wá láti Ògùn, wọ́n máa wá látọ̀ṣun, wọ́n máa wá láti Èkó, wọ́n máa wá láti everywhere. Nǹkan ó sì ṣẹnu re. Ọkùnkùn ń dọ́gbọ́n kó nǹkan wọlé náà. Wọ́n sì ń ra mọ́tò ń bẹ̀ náà wọlé bá a ṣe gbọ́. Ṣé káwọn ráìsì oní plastic tó ń tà fún yín Nàìjíríà tó ń pa àwọn èèyàn ṣé ìyẹn wá ní ìyẹn ló tẹ́yìn lọ́rùn? Ìjọba ẹ̀ sí bọ́dà. Ẹ jẹ́ adénú ìròyìn tí ó mọ̀ kan nínú abala ti sáná wọlé. Ìròyìn tí ó mọ̀ kan ní ìsinyìí à ń lọ sọ́dọ̀ Trump. Ọ̀rọ̀ Trump ò wá yé wa mọ́ báyìí o. Ọ̀rọ̀ Trump ti fẹ́ sú wa o. Ẹ̀yin aráàlú èbò, ẹ̀yin ará USA, kí ni ń ṣe Trump yín báyìí náà? Wọ́n ní FBI, wọ́n ní wọ́n arrest a sitting judge for reportedly helping a man avoid immigration officials. Wọ́n ní Trump, ìjọba Trump sì rèé arrest adájọ́ tí ń gbọ́ ẹjọ́ lọ́wọ́. Wọ́n ní kò wá tán síbẹ̀, wọ́n ní President Trump ó tún wá sọ wípé òun àti President China sọ̀rọ̀ lórí ogun ìdókòwò àgbáyé tí ń ṣẹlẹ̀ yìí. Trump ń gbé tàrífù lé wọn, ó wá sọ lóun àti akẹgbẹ́ òun ní China ti sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tán máa bi akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè China, ó lóun ò bá Trump sọ̀rọ̀, pé òun rántí dáadáa, òun ò bá sọ̀rọ̀ nígbà kankan, àwọn ò sọ̀rọ̀ lórí tẹlifóònù. Àwọn èèyàn wá ń wò pé ṣé Trump ti ń wọ menopause? Ẹni sọkùnrin máa wọ menopause ọkùnrin náà wà. Ẹ jẹ́ rí ìkàwé dáadáa. Ó dáa. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí ń sọ tí ò jọ mọ́ra wọn yìí, wọ́n ní àwọn ń wòye ọ̀rọ̀ rẹ̀ o. Mo ní ẹ mọ́ wòye lọ títí. Trump ẹ já pò bẹ́ẹ̀ o, ẹ já dé ọ̀dọ̀ àjọ kan tó ń pè ní NSIA. Ṣé mo gbà á? Wọ́n ní àpèjẹ wọn nìyẹn o. Wọ́n ní ṣùgbọ́n orúkọ amọ́ro ni àpèjẹ a sì mọ́ ròyàn. Wọ́n ní full name wọn ní Nigeria Sovereignty Investment Authority tí wọ́n ń béèrè fún 100 billion naira lóṣooṣù. Kí náà bẹ́ẹ̀ fi ṣe? Wọ́n ní ẹ jẹ́ kí àdínkù bá allocation tí àwọn gómìnà ń gbà. Torí láti ìgbà tán ti yọ subsidy, ẹ̀kún owó tán ríre pamọ́ táàrẹ Tinubu láwọn ń save lórí subsidy táwọn yọ, wọ́n ní àwọn wá ń pín, àwọn fi ń ṣe àpínlé sórí allocation táwọn fún àwọn ìpínlẹ̀ kó lè dé ọ̀dọ̀ everybody. Kẹ́ ẹ lè mọ ẹ̀yin lẹ mọ ìnira bọ́n ṣe yọ subsidy. Àwọn náà fẹ́ káwọn gómìnà yín wá sanjọ́ fún yín. Wá ní èèyàn mélòó ló ti wá jáde láti ìgbà tẹ́ ti ń san bẹ́ẹ̀ tó ti ní gómìnà ti sànjọba bá kan tí ẹ wà lórí ìkànnì wọ́n máa ń pọ́nu wọn mọ̀ wípé àwọn gómìnà náà ń ba ìjọba jẹ́ pé díẹ̀ ní ti ààrẹ ń bẹ̀ múlẹ̀ rí sọmọ ní ṣùgbọ́n ààrẹ náà wọ́n pẹ̀lú ọ̀bọ jẹ́ kó ńgbà tẹ́ ẹ ti rójú olè kí ló dé tẹ́ ń fi owó tẹ́ ń fò lè sọ owó àbí èèyàn lè fi ológìnì sọ ẹran ẹ ń fò lè sọ owó ní kílẹ̀ ń pín kílẹ̀ ń fi owó subsidy tẹ́ ẹ ti rèké wọlé
nígbà tó já ẹlẹ́ẹ̀ṣe bàbá kérésì mọ́ ẹ wá fìyà já wọn ọmọ nàìjíríà látàrí pé ẹ yọ subsidy nígbà tẹ́ ẹ sì ti yọ tẹ́ ẹ̀ ń rí káàṣì kó wọlé kí lẹ tún pín fún àwọn tí ò mọ̀ wúlò rẹ̀ fún làwọn NSIA yìí wá ní ó tiẹ̀ ti dá abẹ́ ẹ mọ̀ pé fún ọmọ 100 billion naira àwọn ti lọ sí calculation àwọn ó ṣe é rẹ pamọ́ every month àwọn fẹ́ ní àkáǹtì kan tó ń pè ní residual income account tó máa wà domesticated tó máa jẹ́ wípé kò ní jẹ́ dọ́là ní wọnú rẹ̀ owó náírà ní wọnú rẹ̀ pàápàá jùlọ owó tí wọ́n ń rí save látàrí yíyọ subsidy yóò máa wọnú rẹ̀ lọ lóṣooṣù by the time tọdún kan ó bá fi pé àwọn ó ti rí 1.2 trillion naira rí jọ wípé yóò náà ó jẹ́ backup kò sí wípé àwọn kó fún gómìnà wọn náà nàkúnà tí capital project bá wá wọlé ẹ̀yìn ẹ̀rọ owó náà mo ní ẹgbọ́ sódà bẹ́ẹ̀ àbíkán sì wọ́n fi owó ìsàpínlé fún gómìnà sáwọn gómìnà yìí ṣe déédéé sáǹsì dáadáa security vote tàn gbà kí ni láàríjà rẹ̀ ẹgbọ́ ọ̀sẹ̀ fọwọ́ sí kódà ìròyìn làwọn ń ká ìròyìn la ní àmúwá fún yín àjọ NSIA ló sọ bẹ́ẹ̀ o Nigeria Sovereignty Investment Authority níbi ìpàdé NEC tán sí náà sì ti sọ bóyá àwọn gómìnà wà gbà bóyá wọn ní gbà bóyá ààrẹ Tinubu fọwọ́ sí bóyá ní fọwọ́ sí àmọ́ wò ó àníríì jù báyìí lọ nínú gbogbo abala sáná wọlé fún tòní ní pápá àpẹjẹ invite àyá káàyà wa gbé wa débẹ̀ nínú abala tí ó mọ̀ tẹ̀lé abala ẹ̀yin olólùfẹ́ wa náà ní o abala kọ́mẹ́sẹ̀sán níbì kan rè lórí ọ̀rọ̀ kọ́mẹ́sẹ̀sán yìí tẹ́ ní ayọ́kù àwọn èèyàn tí ní àmọ́ yọ o wọ́n lábala àwọn ni kí ló dé yọ abala bọ́bì kò ń bẹ yọ abala àyá kò ń bẹ abala tàwọn lẹ́wà ní kán mọ́ yọ mo ní kò tí ẹsẹ̀ tí ó yọ abala kankan nù wa láṣẹ Ọlọ́run Èdùmàrè aya bọ́ọ̀lẹ̀ mo ti rẹ́rìn lọ aya. ó máa kí n kábọ̀ sínú abala kọ́mẹ́sẹ̀ ṣàbalẹ̀ yìí olólùfẹ́ wa mọ́ mi Dorcas Jalo ẹ̀yin lábẹ̀rẹ̀ o wọ́n ní mo gba abẹ́rẹ́ covid o nǹkan kan ò ṣe mí o wọ́n mọ̀ dáwọn pásítọ̀ tí Ọlọ́run ò rán wọn ń ṣe nípa covid tán jíṣẹ́. mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní èyí náà dára fún odidi ọba ìlú pé wọ́n ja ó lè ṣe ìfàfo rẹ̀ ní kí wọ́n tó mú ọba tí ń jalè ojú ti gbà ló jẹ́ owó tẹ lọ́ọ̀bù sí àwọn ẹ̀kọ́ ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní bá wa tó pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi. At Kemo Blonsky wọ́n ní Traoré déédéé dem no go there show him support. Yeah people wọ́n wọ̀ wọ́n láwọ̀ sunkún wọ́n wo ara wọn ní àwò important àwọn láìpẹ́ ṣe mísì èbó yìí mo gbé kùndùsì fún yín. Mọ́ọ̀mí Ọmọlára Àjàyí wọ́n ní Edo Papa ní orúkọ Yorùbá àti ìlú Ìṣẹ́kìrì pẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby ẹ máa fi orúkọ kùdùsì dí kúdòsì o Ọ̀gbẹ́ni Bobby ẹ má bínú Olúwa ọmọ ni o. mi Dorcas Jalo wọ́n ní rárá o èmi kò fọwọ́ sí pé kí a má ka kọ́mẹ́ǹtì o à ń kọ́gbọ́n nínú kọ́mẹ́ǹtì wọn tẹ lọ́ọ̀bù sí a o ẹ ṣe mọ́ mi ọ̀dà fún yín bẹ́ẹ̀ náà ni ìyá mi Basirat Ọláníyì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìrọ̀lẹ́ o a kú yọ̀tọ̀ mi òpin ọ̀sẹ̀ mo láìkì ohun yẹn yọ̀tọ̀ mi a kú ìmúra ìsinmi ọ̀la o Ọlọ́run yóò mú wa dé ilẹ̀ ìlérí Yorùbá nation ogo ìmọ̀ àwọn tẹ lọ́ọ̀bù sí àwọn kó nǹkan panu sí Prince Adékúnlé ló kọ orin tí ò ní o dàárọ̀ from Philly USA ẹgbà pọn pátápátá ni. Ìyáàfin Fáláyé mọ́ mi ní ìbáṣojú abẹníkò Haúsá manu yìí sọ̀rọ̀ tó dára o yàmọ̀ pa Haúsá méjìlá la play èyí tó sọ̀rọ̀ last yẹn tó ní kánjẹ́ kó oníkálukú lọ́nà ń bá wí o kí Olúwa gbà fún wa o kí oníkálukú di ọmú ìyá rẹ̀ mọ́ pínpín ni kí á pín Yorùbá nation gbọ́dọ̀ come into reality kí Olúwa ràn wá lọ́wọ́ o Yorùbá nation wimba wọ́n tẹ love sí àwọn from Canada ẹ sì kú tí ń tó ṣẹlẹ̀ ní Vancouver o ó yà wá lẹ́nu o kéèyàn kan wá mọ́tò kò sí rèé fi pa àwọn èèyàn ó dàpọ̀ ní lápúlápú festival tí ó sákàn yìí kò ní káwọn èèyàn wá bẹ́ẹ̀ náà ni ẹja padà sọ́dọ̀ ìyàwó Ọmọlára Àjàyí wọ́n ní Ifá kọ́ ló mú wọn àwọn afọbajẹ ní ọ̀dàlẹ̀ àwọn ni wọ́n máa ń sọ fún wọn pé ẹni báyìí nìkan mú láti ìlú òyìnbó bí Olúwo àti ọ̀pọ̀lọpọ̀ ọba politician náà máa ń nominate wọn
òótọ́ mọ̀ ni lórí àwọn aráàlú. Ṣé bí Olúwo ṣe ìjánu tán ni pọ́ùn ló ń yan Ọọ̀ni. Ọlọ́run ló lè gbà wá lọ́wọ́ àwọn olójúkòkòrò àfọ̀bàjẹ́ àti àwọn politician tí wọ́n ń dá Nàìjíríà pàápàá ilẹ̀ Yorùbá rú báyìí o. Ọlọ́run máa mú gbogbo wọn yóò sì ṣe ìdájọ́ wọn lórúkọ Jésù Kristi àmín ní kíákíá. Ẹ fi táìmù tó yẹ kó ṣe ìdájọ́ wọn sí ṣé kó ṣe lọ́la ẹ bá ń fi táìmù sí next time. Ẹ já dọ́dọ̀ bá mi Àbáyọ̀mí Orufai wọ́n ní just imagine a old traditional ruler, what legacy will he have used to rule his people? Look at the ways those types of people in government, check how they have been ruling their state. All of them lack integrity. Wọ́n kàn capital letter kálí mọ̀ kò seriously wọ́n ti ẹ̀ ti fi seriously sí. Yorùbá nation going back Rufai from top scene Manitoba Canada lẹ́yìn náà ti tẹ love sí ẹ̀kọ́ nǹkan panu ránṣẹ́ lábúrò nìkan yín o. Ìròyìn tá a gbọ́n Canada mọ́júmọ́ àárọ̀ yìí kò ṣe déédéé o. Mọ́ mi Títílayọ̀ Ìbánjí tó jọ mẹ́ta wọ́n ní ọkọ wa your voice is very melodious. I personally love your voice. Ẹ ṣeun mọ́ mi o. Yóò dáa fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an gidi ni. Mọ́ mi Elizabeth Oyeniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Iria Mọ̀mọ́lújẹ̀sà Ìbà Olóyè púpọ̀ Senate president is not ashamed of going to Rome. Someone needs to speak to the heir of Obi ìyẹn Peter Obi that àwọn Gàmbàrí wọ́n ń gbé mọ́ra ní o. Nàìjíríà gbọ́rọ̀ Olúwa Yorùbá nation eléyà o. Wọ́n tẹ love sí ya from Texas. A kú ìsinmi o FT tẹ́wàá fi sí wọn ìyá wa. Bá mi Fọlọ́run ṣọ́ta ní mọ̀lá mú mọ́ sọ fún yín pé kò sí èèyàn tó mọ̀lá Ọlọ́run ní orúkọ yín ó ní agbára. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá current affairs gbogbo àwọn tó ń darí wa lórílẹ̀‐èdè yìí wọ́n kò ríran lẹ́wẹ́pà wọ́n kò ríran tààrà kí Olúwa kó gbà wá wà mí wọ́n tẹ́ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panulé. Mọ́mí Josephine Aláwìyé wọ́n ní your current affairs give me high inspiration. Wow. Always ready for your daily news. My cup of tea blessed. Regards to Ayao. Wọ́n tẹ love sí Ayao. Wọ́n kó nǹkan panu sí from UK. Mi náà dá padà. Mo kó love ránṣẹ́ sí wọn. Wọ́n ti rí. Sọ́ ti deliver ẹ̀. Mọ́mí Dorcas Jallo. Wọ́n yàn Ọ̀gbẹ́ni Bobby olóhùn iyọ̀ 100%. Ẹ̀kan ra ń yọ. Ẹ̀kan bíbà tí yóò bá ń yọ new note. Ẹ̀kan ra ń yọ comment yín. Ẹ̀jẹ̀ ogún jù. Mọ́mí Sọlá Odùmọ̀ṣù. Wọ́n fi ṣẹ́ẹ̀kì ránṣẹ́ sí Ayao. Kásá pé $20 ẹ ṣeun yọ̀ọ̀dà fún owó ìyá ṣàlìkọ́ lélẹ̀ owó Trump God bless you sọ̀wédowó nù wo lórí YouTube àyà ìwọ ló ní ó yá wá gbà pápápá ẹsẹ̀ ẹ bá ń kí girama o èmi náà rọ́wọ́ wọn nù o ẹ bá ń kọ̀tùnbà náà mo ń retí ìtọ̀túnbà o. Ẹjá sáré dọ́dọ̀ bá mi Adélẹ́yà Abímbọ́lá wọn ní kó ètò ìròyìn àṣálẹ́ òní jàre my dearest brother Ọ̀gbẹ́ni Bobby àyà ń kọ́ lágbára àláwùrà ọ̀tún ni ọjọ́ máa ń yọ lọ́tún ni ẹ̀ máa yọ àmì o àtẹ̀yìn náà o àjọ máa yọ lọ́tún ni o. Ṣé ẹ rí sà mo rò pé bàbá tó ń sọ̀rọ̀ yìí máa yí ọbẹ̀ padà lórí ọ̀rọ̀ sólà àti Aso Rock yìí kò mọ yí àwọn náà mọ gbogbo wọn náà kàn ń wá èmi gan bàbá yẹn gan bó ṣe ń sọ̀rọ̀ ó ń jọ bẹ́ẹ̀ ni wípé òun náà ó ní company tí ń ṣe sólà. Bámi Richard Bídàpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby everything is true it was a mistake on the part of Allah fi wọ́n tẹ love sí o wọ́n bú sẹ́rin ayọ̀ sẹ́rí ọ̀rọ̀ ta láàfin iná ràn ó kọ ọmọ tí ó tọwọ́ bẹ̀ẹ́rú iná ràn èmi náà ṣe ń gbọ́ wọn ní bàbá ọba Ọ̀yọ̀túnjí ti kú orúkọ Aláàfin làwọn èèyàn sì ń pè sí. Ṣé ẹ ti wá rí ìdí tí mo ṣe pa láriwo lánàá pé k'Aláàfin jáde ìjẹta ni pé k'Aláàfin jáde kan sọ̀rọ̀ ó rẹ̀ já dọ́dọ̀ unique baby girl wọ́n ní wọ́n Nàìjíríà wọn tó ń fi ìyà jẹ wọ́n ẹran ènìyàn oh my god wọ́n ti di alápatà ènìyàn everywhere oh my god báyìí o ẹ sáàdọ́gbọ́n kọ Yorùbá yìí bó lẹ́gbọ́n mo rí inú ohun yín iye léèbù ó lẹ́jà pọ̀ lọ́dọ̀ mọ́mí mi ẹ̀já dọ́dọ̀ bàbá mi Dẹ́rìn Olúsùmàdé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby bàbá Ọlátúnjí Akin Elba ni wọ́n kọ́kọ́ kọ orin mẹ́ta lọ́rẹ́ ṣé lóòótọ́ torí bàbá Elba yẹn ṣé bàbá tiẹ̀ ní àbọ̀kùnrin kan báyìí ó máa ń kọ sọ́pra àbí kí náà máa ń pè kí ní ẹ̀rọ bí àwọn obìnrin tó máa ń kọ bó ṣe máa ń kọrin tiẹ̀ nù èmi ò rò pé òun ló ń kọ àwọn orin gbogbo àwọn folk song ló máa ń tún kọ́ tiẹ̀ o ẹ bá ń wádìí dáadáa. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Mùtílọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní ìjọba APC ẹ kú iṣẹ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà Ọlọ́run máa béèrè lọ́wọ́ oníkálukú ohun tí a gbé ilé ayé ṣe o Ghana mú Nàìjíríà lẹ́rú abẹ́rẹ́ ó máa ṣe o ìbá dára kí tí pínpín orílẹ̀-èdè yìí kí àlàáfíà ó jọba àwọn tẹ lọ́ọ̀rù sí a.
ẹni kì í ṣe lọ́ọ̀vù ẹ̀rìn tán wá rí ń kọ́ bẹ́ẹ̀ bá rẹ́rìn sí yàn èrò ẹ̀rín ilé ìdénú bẹ́ẹ̀ bá rẹ́rìn sí yàn ìfẹ́ ló fi rìn ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Rafia àti Yowa wí wọ́n ní I do agree for the people to be entitled to obtain ní weapon ìbọn kan ní nǹkan tó fi defend ara wọn but those people have to be mature and of certain ages and must be trained and well oriented to the conditions of use. Òótọ́ nítorí ìgbà tán láìsẹ́ǹsì ẹ̀ náà ní ìsìn àwọn èèyàn ń gbébọn àmọ́ bí tó ti ń rí ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi ọmọlára wọn ni ó bọ́ bí ẹ kú iṣẹ́ ìlú àjọ ń ṣe ni ò bàbá olóyè púpọ̀ mú jẹ́yìn òtítọ́ ní ọ̀rọ̀ Sowore àwọn ìjọba yìí kò ná ní ará ìlú kí olórí dorí ẹ̀ mú lókù kò dẹ̀ yẹ kí wọ́n máa lépa àwọn tó bá dìfẹ́ǹdì ara wọn kúrò lọ́wọ́ Fúlàní wọ́n tẹ́lẹ̀ ọ̀ sí from Canada yọ̀ọ̀dà fún yín olówó àmọ́ bá ń wò yín ní Canada o bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bàbá mi Àbáyọ̀mí Rufai wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà honestly I'm sick and tired of the so-called leaders we have in Yoruba and especially all of them we have committed series of atrocities in any part of the world they lived in and brought the bàbá ń kọ́ Yorùbá wọ́n máa wá gbégbèkúgbè wá sílé mọ́mí Tina Parker wá ní I second you on that most of them are crooked God bless you amen. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ o torí wọ́n máa rò pé àwọn èèyàn ò rí wọn tán ọwọ́ wọn ò mọ̀ ń lu èbò tán wà mi gan yẹra mi wò pé sẹ́mi ni wọ́n wá lọ ọjọba ńlẹ̀ àbí wọ́n wá dípò kan mú ńlẹ̀ wọ́n wà mọ́ sí rádaràda Ọlọ́run ò ní jó dòódì o ẹ̀fọ́n obìnrin fẹ́ jáde RGB fontomen di pure top ó fẹ́ ká lẹ́yìn ni wọ́n ní mẹ́ta lọ́rẹ́ o Prince Adékúnlé náà kọ ẹgbàá ń tààràtààrà 10/10 mọ́ mi fún mi lọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde Yorùbá nation tó gbámú sí ilé ìgbẹ́nu tán o ẹ̀kí àyà o àyà náà ń gbọ́yìn àyà wọ́n tẹ love mẹ́ta sí ọ torí mẹ́ta lọ́rẹ́ o. Mọ́mí Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o rárá o wa ò gbà o ẹ má pa kọ́mẹ́ǹtì rẹ o òun la fi ń rí sọ́pọ́ọ̀tì wa gbà o we want our comment to say the truth wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn rẹ́rìn sí láàrin Yorùbá nation no going back kò tí ẹ̀sẹ̀ tó lè pa kọ́mẹ́ǹtì yín rẹ à ń wájà nù ẹ ń bá fẹ́ pa kọ́mẹ́ǹtì yín rẹ ó ń wá sonsonu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa sọ fún àwọn mẹ́mbà pé kọ́mẹ́ǹtì wa dàbí òwe tí ọ̀rọ̀ bá sọnù kọ́mẹ́ǹtì la fi ń wá lórí ìkànnì Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀bù sí inú mi dẹ̀ ń dùn sí gbogbo yín Ọlọ́run bàbá kúkú ní apá kọ́mẹ́ǹtì rẹ̀ yóò mú sẹ́ rọrùn fún mi ni kò ní sí pé à ń nà gùn mọ́ ṣùgbọ́n yóò kàn dàbí ẹni páwa nìkan là ń dá ṣe ni nínú kọ́mẹ́ǹtì lẹ ti ń kàròyìn tìyín abala kọ́mẹ́ǹtì ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé abala ẹ̀yìn ibi tẹ́yìn ti ń gbóhùn sókè tẹ́yìn náà that is your section tẹ́ ti ń sọ̀rọ̀ yín tìyín kò sì ní dá kákan mọ́ sọ̀rọ̀ ká mọ́ gbọ́ra wa káwá di ẹ̀rọ asọ̀rọ̀mọ́gbèsì àwa ń gbèsì ń bí yìí o bẹ́ẹ̀ náà ni at Anyira Martins by a minute makes me angry when they attribute extortion to the fact that people are not being paid well. The fact is that it is a cankerworm that has eaten deep into the fabric of the society that cannot be stopped. People are not just being contented. What I love, see how Baba mi Martins from Minnesota, USA. Ṣé ẹ rí gbogbo àwọn tí máa ń wọ excuse yìí wípé ìlú òdà náà ṣe ń jalè lọ́mọ àwọn ṣe ń ṣe yahoo náà ṣe ń solóso náà ṣe ń ṣí báyìí olè ni wọ́n láti lẹ̀. ẹsẹ̀ ń ṣe bá mi ọ̀dà fún ẹjẹ́ àdọ́dọ̀ Joy Masin wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọn kọ́kọ́ tẹ love wọ́n fi nǹkan panu sí i mo láìkì pọ́pì tẹ gbé sójú kínní yìí wọ́n ní inú mi dùn sí ẹ lórí àwọn ìròyìn tó ń gbé jáde kùndùsì fún ẹ o Yorùbá nation no going back wọ́n tẹ love sí mi bá mi yọ̀ dà fún yín o yọ̀ dà fún yín mo pè lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ náà ni at Christiana Sheba coin ni wọ́n coin tí bá ti rórúkọ ẹ̀ mo máa ń mọ̀ pé coin ni wọ́n rí ẹ̀dí ìtẹ̀kẹ́ fi coin ṣe o Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa arúgbó ọkọ̀ òpèké inú wa dùn bí ẹ ṣe ń gbé wa débẹ̀ mo ń gbé yín débẹ̀ gangan wọ́n ní Ọlọ́run yóò máa bá yín ṣe wà mí o Olúwa yóò tètè mú wa délẹ̀ òmìnira wa Yorùbá nation no going back wọ́n tẹ lọ́wọ́ sí àwọn Mama Sheba Minnesota USA. At Debbie Dare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìgbéwá débẹ̀ àjọ ń ṣe ni ò ṣe sólà tí wọ́n fẹ́ ṣe ìyá wúlò fún gbogbo ìlú Àbújá àti agbègbè rẹ̀ ní 10 billion péré kò wúlò nǹkankan 6.5 megawatt péré ni ó jẹnẹrétì kò sì ká Àbújá Yorùbá nation now pẹ̀lú ìfẹ́ náà fi kọ́
Mọ́ọ̀mí àárín adé wọ́n ní hello Mr. Bobby, the loan is called EIDL, Economic Injury Disaster Loan. Also Paycheck Protection Program PPP. Eléyìí ni mo fẹ́ rántí PPP. Mọ́ọ̀mí Hannah wọ́n máa sọ PPP dáadáa létí mi. Loans were given to business owners to help business keep their workforce. Mọ́ọ̀mí Ṣọlá Òdùmọ́sọ àtúnpàdé bí wọ́n ní we need our comment section wá o kí àwọn tí kò fẹ́ defect o APC sì ní ààyè wọn tí ẹ̀ ní defect lọ́ọ̀bì kankan inú Yorùbá nìsan gbogbo wá wà yọ̀ọ̀dà fún wọn láwọn ní ìdí comment section àwọn o. Ẹ jẹ́ ń forin sọ fún wọn comment section yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́. Ẹjá dọ́dọ̀ bá mi Olúwọlé Bákàrẹ̀ mẹ́mbà wa ní wọ́n ní ibà Sánáwọlé mo gbé kùndùsì fún ẹ̀yin àti àyà o pẹ̀lú iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe o ṣùgbọ́n World Bank èwo ló sọ wípé Nigeria is now working mọ́mọ́ dá Ọ̀gbẹ́ni yẹn lóhùn kò mọ tí ó sọ ni. Propaganda is the tool of this government. Governance gan kò yé wọn mọ́. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Olúwọlé from Dallas, Texas bá mi yọ̀dà fún ìtẹ̀ mọ́ fààyè lẹ̀ gbogbo kọ́mẹ̀ntì yín ni mo mú yẹ̀sì dání. Ẹ̀yà wa dọ́dọ̀ Adémọ́lá Samuel bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà Kudos wọ́n ní àyà ẹ̀kú iṣẹ́ ìlú Mokọ̀pọ̀ Prince Adékúnlé ló kọ orin yẹn mẹ́ta lọ̀rẹ́ o ọmọ Abẹ́òkúta ni orin yìí òṣùpá rororo lójú ọ̀run rororo ẹlẹ́dàá mi ò mọ̀jáyé mi tòrò àìkéda irú ọmọ Iléṣà ló kọ́. Kí Ọlọ́run jọ̀wọ́ bá tètè yanjú ọ̀rọ̀ Yorùbá yìí fún wa. Providence Rhode Island USA náà ti fi lẹ́tà ìfẹ́ náà fi ránṣẹ́ sí àwọn sì kó nǹkan panulé. Ẹ ṣeun bàbá wa Adémọ́lá Samuel. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Nix Elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ǹjẹ́ kò ní dára bí wọ́n bá kúkú ṣètò àyẹ̀wò oògùn olóró yìí fún gbogbogbò. À ń sọ̀rọ̀ olóṣèlú, àwọn ọ̀dọ́, àwọn ọba, àwọn ọlọ́pàá, àwọn òṣèré orí ìtàgé ńkọ́, àwọn celebrity àti àwọn òṣìṣẹ́ ìjọba suggested ní o. Yorùbá Nation the only way wọ́n tẹ lọ́ọ̀fù sí ayọ́dà fún wọn ò ní wá yín tí òótọ́ ọ̀rọ̀ lẹ sọ àti dọ́dọ̀ bá mi Oríṣiríṣi ọlá wọn ní bá kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n jẹ́ ká sì máa ganu sí kọ́mẹ́ǹtì o ẹ̀yin náà fẹ́ kọ́mẹ́ǹtì ẹ tún bẹ̀ àwọn ọba wa kí wọ́n má sọ ifá di èké àbí dọ́là náà tún máa ń yọjú sínú ọpọ́n ifá ni torí àṣírí sì máa tú gan ni o rí ọlá Oríṣiríṣi from Dallas Texas. Ọjọ́ àṣírí ń bọ̀. Ẹjọ́ ẹjá sáré padà sọ́dọ̀ bàbá mi Olúwọlé Bákàrẹ̀ mo gbàgbé nǹkan kan wọ́n ní ibà ọ̀pápá parada mi ọ̀wọ́n mò ń jẹ yín iṣẹ́ àlàáfíà ni ẹwà àlàáfíà ni mo ṣe àkíyèsí wípé àwọn olóṣèlú ń retí wípé kí gbogbo ẹ̀ dàrú kí wọ́n lè kó gbogbo owó tí wọ́n jí sá lọ ní o bẹ́ẹ̀ ni hence the governors are not engaged in any developmental project. Olúwọlé from Dallas Texas wọ́n ti sọ wípé wọ́n fẹ́ gé owó wọn báyìí kọ́lọ̀ ń jí ó ṣeé ṣe torí àlékún owó tó ń gbà nínú allocation torí wọ́n yọ subsidy ọ̀nà ńlá àárín kankan. Mọ́ọ̀mí ọ̀wọ́n at Tinapaka wọ́n ní the pastor who thinks is God saying the Pope kú nítorí COVID. Did he do the autopsy? President Traoré of Burkina Faso, you are a treasure in Africa. We wish other African leaders will follow in your footsteps, putting your people first before yourself. God bless you. Bobby, thanks for the info. Wọ́n ní chop nọ́ọ̀kù wọ́n bá ń kó flower rose flower mi olóòórùn dúdùn 100% wọ́n bá ń kó lè lórí yọ̀ọ̀dà fún wọn ní yọ̀ọ̀yẹ́ kò ní yẹ́ ẹlẹ́sùn mẹ́kìlọ̀ fún Trump o ṣe bá Amẹ́ríkà lẹ́wà àbí UK ẹ kìlọ̀ fún Trump òun náà ó ti ń ranjú mọ́ góòdì wọn ní Burkina Faso wọ́n lé ẹ̀mí bọ̀bọ̀ Traoré yẹn o. Mọ́ọ̀mí Modina Solomon ìlú wọn kíá nípa èèyàn wọn ṣùgbọ́n wọ́n fò lọ sí Italy to give condolence fún Pope. Very sad indeed. Akpabio nọ́mbà wí. Mọ́ọ̀mí Mariam Adésanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ pa mí lẹ́rìn ta ni ò mọ̀ wípé aláyà lẹ máa bá lọ mẹ́ta lọ̀rẹ́ òye ọ̀kan ní ń wá sùn sẹ́ni aláyà mo bá lọ o nínú àwọn ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tí Prince Adékúnlé fi kọrin wọn bú sẹ́rìn yóò dáa fún mi àbí ta ni kí n bá lọ sẹ́lẹ́ni ni kí n bá lọ àbúwé kí n sùn lẹ́ẹ̀lẹ́ arọ́ ọmọ ọ̀rọ̀ mi. A ti dé ọ̀dọ̀ bàbá wa Richard ọmọkànramọ̀ wọ́n ní ibà Kunduz ẹ fi kọ́mẹ́ǹtì sílẹ̀ bẹ́ẹ̀ o kò tí ì mọ wọn láàánú o Yorùbá Nation gọ̀mí sọ́mọ̀ wo ni kò tí ì mọ wọn láàánú o
àwọn gbádùn èdè yìí èdè ìlú òkè ẹ̀yin náà tún kọlà sínú comment section yọ̀ọ̀dà fún yín àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa comment yẹn ò tí ì mọ́ wọn lára ni. ní báyìí ẹjẹ́ adé ọ̀dọ̀ ọmọ mi Riscot Adigun ní ẹgbẹ́ kan pásítọ̀ ìrọ̀lẹ́ pamọ́ póòpù ẹni tí kò bá gba abẹ́rẹ́ àjẹsára kò lè ṣiṣẹ́ ní ẹ̀ka ìlera ní London àti àwọn ẹ̀ka mìíràn pẹ̀lú bẹ́ẹ̀ ni gbogbo alàgbà ikú ló pe bàbá tí wọ́n sì dá lóhùn yóò jìnnà síra wọn ọjọ́ àmì òyìnbó ó dàárọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí a sálà mo farabalẹ̀ ka kọ́mẹ́ǹtì wọn ni mo ṣéǹjì ohun yọ̀ọ̀dà fún ìmọ̀ mi sóye yín bẹ́ẹ̀ náà ni Nuru alọ́ba mi ní Ọ̀gbẹ́ni Bobby Ibarẹwà please we Yorùbá need to call the two kings together na fẹ́ kàn beg them to not to abuse one love da wọ́n tẹ lọ́ọ̀fù sí ọ̀rọ̀ wọn ti wá bẹ́yìn yọba yìí o ọ̀rọ̀ ti bẹ́yìn yọ gan ni o. mọ́ mi Nick Elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ mọ́ mi Nick Elegance tòótọ́ wọ́n ní ta ni ẹni tí ó pe ara rẹ̀ ní bàbá ọba Ọ̀yọ́túnjí ta ni ẹni tó fi joyè bàbá mọ̀ ti rèwàlẹ̀ àṣàbá ẹ̀ bá a ṣe gbọ́ wọn náà ti papòdà o. Walter Eugene King 1928 to 2005 ló dá Ọ̀yọ́túnjí sílẹ̀ ní 1970 as ọba Adélabú Adéfúnmi 1 lẹ́yìn tó kú ní Oyèwọlé Adéfúnmi 2 jẹ́ kò sí ọba Yorùbá kankan níbi ìfinijọba Ọọ̀ni tí Ifẹ̀ nìkan ló ti lọ kí ọba náà lẹ́yìn ọdún díẹ̀ tó ti wà lórí àpèrè bàbá rẹ̀ ní 2016 èké ti dáyé àṣà ti dé àpòmù tí a bá rẹ́nikẹ́ni tó sọ pé òun ni bàbá ọba Ọ̀yọ́túnjí lórí irọ́ bàbá mùtẹ̀ ti wá papòdà ní ìsinyìí o ayé sì ń pariwo Aláàfin ni o wọ́n lù láàfin ọba Ọ̀yọ́ ni o wọ́n lù ń bẹ̀ ni o mo sì kìlọ̀ tó ní k'Aláàfin jáde. ṣùgbọ́n orí ibi tẹ́mi sì dúró lé lórí náà ni wípé ṣáìdì méjì láti gbọ́rọ̀ báyìí wọ́n náà na àwọn làwọn ṣe gbégbò ṣùgbọ́n tá à ń gbọ́ látàfin ni wípé wọn fọwọ́ kàn wọ́n lóòótọ́ náà gba fóònù lọ́wọ́ wọn náà fọwọ́ kàn wọ́n àbá wọn síbẹ̀ gbogbo àwa tá à ń dá sí i o torí kó lè dá la ṣe ń dá sí o ṣùgbọ́n èmi kàn ń sọ pé sítórì méjì tá à ń gbọ́ náà nù Yorùbá sì sọ wípé ká mọ̀ bá wọn fárí apá kan dápá kan sí so torí ẹ̀ la ṣe ń sọ sítórì méjèèjì apá kan wọ́n kó píkítọ̀ jáde lóòótọ́ kò sí píkítọ̀ bí tá ti ń nà wọ́n ń bẹ̀ ṣùgbọ́n píkítọ̀ egbò tàn gbé látàrí pé wọ́n nà wọ́n gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì gbàgbọ́ pé wọ́n nà wọ́n ni bó ti ẹ̀ pa ń gbọ́ lẹ́yìn ìgbà náà pé bàbá mọ̀ tí bàbá ti ń síìkì bàbá Sokoti gan sọ pé bàbá ti ń síìkì tẹ́lẹ̀ ṣùgbọ́n sọ wá dáa torí ẹ̀ láti wọ́n sọ pé ìjà ò dọ́là ẹni tó ti ń síìkì tó mọ̀ pé òun ti ń gbé ikú rẹ̀ rìn ìwọ ló wá rè ń tì í. mo nígbà tá a sì dé ààfin ọba mo gbọ́ prógráàmù kan tí èèyàn kan ti pè wọlé sórí prógráàmù bàbá Almoruf àwọn náà sọ sáìdì tọba ìpè yẹn gan-an ṣagbátẹrù bí bàbá yẹn ṣe wá lọ́jọ́ yẹn àwọn ra ọtí fún wọn rẹpẹtẹ páwọn sì kìlọ̀ fún bàbá pé ẹ̀yẹ mọtí mọ́ wọn lẹ́ẹ̀ mọ́ ṣubú sí é ni now story méjèèjì tó wà nílẹ̀ nìyẹn sìn àwọn kan ti wá fẹ́ yí sí wípé ọba ló pa Kini Yorùbá ní òforíkó ògbó Kini yìí Yorùbá ní òforíkó ó kàn ṣe mí láàánú wípé bàbá iṣẹ́ ẹ̀ dórí oyè ni èmi sì ń wo nǹkan kan di Kini tó ju ibi tá à ń wò dé lọ. Ọmọ Ọlábísí Adéjùmọ̀bí wọ́n ní ẹjọ́ ṣé Pope ò dàgbà tó ni ṣé wọn ò mọ iye ọdún tí Dávidi sọ nínú Bíbélì ní 70 years èèyàn wá lo ọdún tó lé ní 80 years dípò kí wọ́n bá Pope dúpẹ́ wọ́n tó ń ṣèké Pope ẹ bá rí bàtà tí Pope wọ̀ ẹgẹ́ ń fi hàn yín bàtà tó ti gbó ńgbà tó wà láyé tó ń wọ̀ kiri náà fi sín tún rí fọ́nrán kan náà níbi tí Pope ti lọ sí South Sudan kọ́ nìyẹn tó rè ń kíìsì ẹsẹ̀ bàtà president wọn wípé kán mọ̀ jagun mọ́ ó kúnlẹ̀. ó dá owó ẹ̀ka àbọ̀ padà ọ̀sán àyẹ̀sẹ̀ yín dáadáa ní pápá ẹ̀ka mọ̀ wọnú àkójọpọ̀ ròyìn lọ báyẹ̀ bá pín kókálé kókákó ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnà ibà sára wọlé náà ní ibà kọjọ́ abẹ́ǹkó ibà rìn gínigíní tíkúmí àtikó yorin gínigíní tíkúmí àtikó yorin gínigíní ẹ tún lè pè ní ibà allegedly àti ibà reportedly àwọn òtẹ́nà àbùkù báyìí rẹ̀ ká àkíyèsí nǹkan kan wà ń pàkíyèsí àwọn èèyàn sí ní wẹ́n tí pọ̀tọ̀pọ̀tọ̀ bá tàbà níbi tó ti na pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà kó mọ̀ fi ṣèbínú kó fi sòsùn kó fi para sùmọ́ kó rántí túnbẹ̀ sí à ń pàkíyèsí wọn sí ni ẹ lè pè
ní ibà gbé wọn débẹ̀ ibà lọ tààràtààrà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ẹ bá ń fòtílé kẹ́ tó fòtílé ẹ lè pè mí ní ibà pàpàpàrà ayápàrà ó dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ para rẹ̀ ó dọ̀ àyánu abala kọ́mẹ́sẹ̀sẹ̀ náà ni ó mò ń pèrò sọ́kọ̀ àbíyẹnu ìṣùgbọ́n ń dùn lẹ́nu bẹ́ẹ̀ náà ni àwọn yàgbẹ́ pè mí ní ibà ọ̀pá ọkọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn street 16 ṣe mí ní ibà kéde fún Yorùbá nìsan káàpà àtàwọn sẹ́yìn fún mi jóye tuntun ibà bọ́ba jírò of Yorùbá land. gbogbo ọba torí wọn pé ni mò ń bá jíròrò bí ó sì dáa náà ni torí àlọ́jà amúròyìn tàwọn fún yín pé túmọ̀dù ṣe ti ń gbáradì ṣe ti ń ṣe exercise ẹ̀rìn mọ́ ṣe exercise o kẹ́ ẹ wá ibi tí ifá ti bàbá kò sí tó ṣe fá ṣùgbọ́n babaláwo tó yanrantí tí òótọ́ tó fi ẹnu wọn ṣe bùgbé oníkẹ́ wá ẹ mọ́ lọ́dọ̀ àwọn afọbajẹ onírọ́ kẹrì wá ọba tuntun o àwọn ń pàkíyèsí yìí sí ni o. ṣé wàá rí i lórí ọ̀rọ̀ ti Aláàfin àti bàbá tí wọ́n ṣe ẹ̀túfọ̀ wọn tánà dolóògbé látàrí nínà tán náà wọ́n tán ní wọ́n náà wọ́n torí mi ò sí ń bẹ̀ kó sojú mi. mo kọ́kọ́ fẹ́ fi àkókò yìí ẹ jẹ́ ká kọ́kọ́ fi bá wọn kẹ́dùn nítorí wọ́n ti fi kú sàgbà everybody báyìí ṣùgbọ́n aṣáàdúpẹ́ wọ́n fohùn lẹ̀ kan tó lọ ọ̀pọ̀lọpọ̀ ló ti ń retí Kini Bobby ó sọ Kini Bobby ó sọ ṣùgbọ́n mo kọ́kọ́ tí wọ́n fẹ́ dúpẹ́ lẹ́yìn tá a ti bá wọn ará ẹbí wọn kẹ́dùn decision táwọn ẹbí wọn máa gbé ọwọ́ wọn ló kù sí. kẹ́rí àwọn kan wá ń wò wọ́n ń dúró wípé Kini Bobby fẹ́ sọ ní ìsìn tí bàbá sá ti kú tán ti túfọ̀ bàbá káfẹ́ gbọ́n tó fẹ́ sọ ẹ mọ́ gbọ́n tí mo fẹ́ sọ tí mo fẹ́ sọ kọ́ ni ó mú bàbá jí o. wọ́n nígbà tí ọ̀rọ̀ ti orílẹ̀ Ifọ̀ ọba orílẹ̀ Ifọ̀ tó ṣẹlẹ̀ wọ́n ní mo sọ̀rọ̀ mo sì sọ dáadáa wọ́n láwọn ń retí tí wọ́n sọ ní ìsinmi tọ́lọ́run ò bá wá ní ìsọ̀rọ̀ nǹkan ẹ̀ lè fagídí mú mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àwọn ìyá mi kan send voice note sí in fact máa fẹ́ kà tó 6 wọn ò rọ́kùnrin sẹ́ǹdì sí mi o ṣùgbọ́n àwọn obìnrin wọ́n sẹ́ǹdì voice yọ̀ọ̀dà fún ẹ̀yìn mọ́ mi yọ̀ọ̀dà fún ẹ̀yìn báyà mi náà wọ́n ní Bobby àwọn ògbọ́dọ̀ rí kó sọ̀rọ̀ mo ní kí ló dé ṣé mo ti sọ kan tó wọ́n láwọn ògbọ́dọ̀ rí kó sọ mo ní àwọn èèyàn retí sọ̀rọ̀ àṣenímọ̀ sọ̀rọ̀ ṣé bá wà lára àwọn tá ń pariwo pé ọwọ́ adé ni o kinní kan ni o kí ló tà ní sọ̀rọ̀ àti wípé káti ẹ̀mọ́ sínú àwọn tí ń pariwo ọwọ́ adé gan-an tá a bá rí tí ò dáa ẹ bá àfin ọwọ́ adé náà lọ ṣé bí àwọn kan náà wọ́n ti ẹ̀ ń gbé wọn lóògùn náà wọ́n lò tí ń sọ̀rọ̀ àwọn yìí kọ́ ọmọ sọ nǹkan kan sí lọ́mọ yìí wọ́n sọ ẹ dáríjì mí mo promise yín pé wọn ò ní sọ nǹkan kan lóòótọ́ kódà mi ò fẹ́ lè sọ̀rọ̀ sí ni wípé alákọ̀ọ́kọ́ láti bí ìjẹta sí jẹrin ni mo ti ń pe tí ọ̀rọ̀ tí mo ti fẹnu sọ̀rọ̀ yìí ni mo ti ń pàkíyèsí Aláàfin sí pé kí wọ́n jáde sọ̀rọ̀ kí wọ́n fi ọ̀rọ̀ dá àwọn mídíà wọn Aláàfin ò jáde sọ̀rọ̀ ṣé mi ni màá wá bá wọn sọ̀rọ̀ àbí mi ni màá ṣàgbẹnusọ wọn sì láwọn agbẹnusọ tó pọ̀ rẹpẹtẹ. ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ń bi mí wípé ńgbà tí àbí tẹ́ ń rán mi létí tẹ́ ń rí fáà mi sí ti ọba orílẹ̀ Ifọ̀ kò jọra wọn o ọba orílẹ̀ Ifọ̀ ojú kámẹ́rà báyìí láti rí tán ń dá sẹ́ríà fún bàbá yẹn tán ni ó mọ̀ dọ̀bálẹ̀ èèyàn kan gba àròjọ ẹni tó gba ní kinní látẹ̀yìn gan ṣùgbọ́n asámọ̀ pé ọwọ́ bàbá yẹn tí bàbá yẹn di etí mú ó sì yé wa yéké fọ́nrán ẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé iwájú ọba tó ní kan gbá bàbá yẹn ó kàn fẹ́ dàbí ọ̀rọ̀ eléyìí náà ni ṣùgbọ́n àwa rí kámẹ́rà yẹn torí ká ní bàbá yẹn náà kú lọ́jọ́ yẹn tàbí tán lọ kú sílé tá a ti rí fọ́nrán yẹn ọba yẹn náà yóò ṣẹ̀wọ̀n rẹ̀ kò sí kò ní lè sọ pé nǹkan ló ń gbà nítorí ṣé rí tá a bá mójú kúrò ní gbogbo tó ṣẹlẹ̀ tá a bá ẹmọ́bìnrin náà yìí ìyá mi ṣé mo ti sọ̀rọ̀ ọjọ́ ẹnu mi lọ ni tí èèyàn kan bá ń ná èèyàn tí ẹni tí wọ́n ná èèyàn ń ṣojú rẹ̀ tàbí tán torí rẹ̀ ná ẹni yẹn tí ò bá ní consent wọn tó bá ní ṣé ẹ fẹ́ lu èèyàn pásáàfin mi ṣé nǹkan ṣe yín ni àbí ṣé nǹkan ọmọ mú yín sẹ́yìn lọ́ba ni ṣé bẹ́ẹ̀ mi lọ́ba ṣé wà wọ́n pa tí wọn ò bá fẹ́ wọn ò fẹ́ náà nù o
yóò sì jẹyọ nù wọ ẹnìyẹn. Nídìí èyí àwọn gbọ́n mọ̀ dọ̀bálẹ̀ ní pé ẹ má bínú wọ́n tún mọ̀ bẹ bàbá tán náà ni. So nígbà tí bàbá sì wá jáde tán sì wá ró gbogbo tẹnu wọn, bàbá ò wá lóore ọ̀fẹ́ láti gbèjà ara wọn báyìí kú ó ti dóró, bàbá ti rewalẹ̀ àṣà. Ìdí tí mi ò fi lè sọ sí, tí mo fi lè fi wé, ìdí tí mi ò fi lè fi wé ti orílẹ̀ Ifọ̀ nìyẹn. A rí báyìí bàbá wa fẹnu ara wọn sọ ni lóòótọ́ arégbò, a rí oríṣiríṣi, ṣùgbọ́n bọ́rọ̀ bá di ọ̀rọ̀ ilé ẹjọ́ báyìí tèmi sì rò pé ní tí ó dì náà nù. Àwọn apá kejì wọ́n lè kó rí bẹ́ẹ̀. Aláàfin náà ti jáde through media kìíní wọ́n ti ní òrí bẹ́ẹ̀ sẹ́wọ̀n pé ìyẹn là ń mú sọ wípé ẹ mọ̀jà gbọ́ apá kan nìkan. Àgbà náà bàbá wà láyé ṣùgbọ́n nígbà tí bàbá ti wá kú báyìí ọ̀rọ̀ ò ṣeé sọ ní tùnínú wọn, kò ṣeé sọ ní pẹ̀lẹ́kùtù mọ́, àwọn èèyàn ń kanra, àwọn èèyàn bínú. Kí wá ní abẹ́ sọ káwọn ẹbí wọn ni mo bẹ̀ báyìí torí kìí ṣe bàbá yìí nìkan náà àti ìyàwó tó sì lè gbèjà ara rẹ̀ báyìí àti kí ló kọ àti driver ká tútù fóònù yẹn yẹ̀ wò ta ló mọ̀ dìlíìtì gbogbo nǹkan náà rìkọ́ọ̀dù torí ó ní wọ́n ti wọ́n dìlíìtì nǹkan tó bá dìlíìtì ẹ̀ lórí fóònù ní ìsìn ó níbi títí ń lọ ó tún lọ ní bíìn afẹ́rẹ́ rí yẹn bí mo ṣe rí ẹ̀rí ti ọba orílẹ̀ Ifọ̀ gangan níbi tá ti ń arẹ́rí ẹ̀yìn ìgbà kan náà bàbá tán ẹ̀rí yẹn la rí o àárí ẹ̀rí ibi tá ti ń fògùn náà bàbá tó ti ń ju bàbá lẹ́sẹ̀ ṣùgbọ́n bàbá padà wá sọ ẹ ní sùúrù o wọ́n ti ní mọ́ dá sí àbí kí n kúkú filẹ̀ bàbá padà wá sọ ni ààrí fọ́nrán ibi tó ti mú oògùn abẹ́ ti rí bẹ́ẹ̀ nìyẹn kó kíní ìbámọ́ ti le tó báyìí ká láàrin ni ibi tó ti ń fògùn náà bàbá àbí tó ti ń ṣe ti rí ṣùgbọ́n bàbá nígbà kan wà láyé wọ́n padà wá fẹnu sọ pé báyìí ló ṣe ṣe àwọn wọ́n sọ pé báyìí ni wọ́n ṣe ṣe àwọn àtúbọ̀tán rẹ̀ náà ló wá di tó di báyìí bóyá kí dẹ́rẹ́bà padà àbí kíyàwó agbógbé tó bá rìkọ́ọ̀dù lọ́jọ́ náà kán padà lọ wọnú fóònù wọn ẹ̀ẹ̀mejì lèèyàn máa ń dìlíìtì nǹkan lórí fóònù tó fi máa lọ pátápátá alákọ̀ọ́kọ́ inú bíìnì ni máa lọ ẹlẹ́ẹ̀kejì delete permanently ni ó jẹ́ delete permanently ni ó jẹ́ ní tó sì mú wọn ní kí ló dé tó ń rìkọ́ọ̀dù kí ló dé tó ń rìkọ́ọ̀dù nǹkan kan wà ní inú ìpàdé yẹn tán jọ sọ ni n tó wá jẹ́ kí n mẹ́nu lé ọ̀rọ̀ rìkọ́dì yẹn ni pé story side méjèèjì torí tí mò ń sọ tẹ́lẹ̀ náà ni pé ẹjẹ́ á gbọ́ side méjèèjì tá a gbọ́ ó fìdí ẹ̀ múlẹ̀ wípé èèyàn kan rìkọ́ọ̀dù side méjì àti tí bàbá sọ àti tí bó ti ẹ̀ pé side kejì sọ wípé àwọn ò ná bàbá o ẹni yẹn làwọn gba fóònù lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n nǹkan ẹyọ kan tó jọra nù méjèèjì ni wípé wọ́n fẹ́ kí èèyàn kan rìkọ́ọ̀dù kí ló fà á kí ni tá a bá wo bọ́n ṣe pírẹsẹ́ǹtì ọ̀rọ̀ yẹn kí ló fà á tàn sí fẹ́ kẹ́ni yẹn rí kó òkè lẹ́yìn ìgbà tẹ́ wá mọ̀ wípé wọ́n fẹ́ wá ṣe alamí ni kí náà sọ tí wọ́n ti ṣàlámí rẹ̀ ebi níta náà bá sọ ó ràn bẹ́ẹ̀ ní tí bàbá yẹn sọ fúnra rẹ̀ tó wá ṣàlámí yóò hàn bẹ́ẹ̀ ní tí ọba bá sọ náà yóò hàn bẹ́ẹ̀ bóyá CCTV sì wà láàfin yóò fún wa lórí ọ̀fẹ́ kákan jí lọ́la báyìí àbí lálẹ́ yìí ká tó sùn kákan rí wípé bàbá Ọwádé ti ní ó yá ẹ mú fọ́nrán CCTV yẹn wá ó ṣeé ṣe kí CCTV wà láàfin ẹ mú fọ́nrán CCTV yẹn wá ẹ fi síta báwọn èèyàn ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ̀ dàbí ọ̀rọ̀ Mohbad o ó ti fẹ́ mọ̀ dàbẹ́ o ó ti fẹ́ mọ̀ dàbẹ́ o tí mi ò tí ì fi ní sọ̀rọ̀ bí mo ṣe sọ nígbà tí ọba orílẹ̀ nìyẹn ta nìkan mú kófin fìyà ẹ̀tọ́ jẹ́ bá a bá rí fọ́nrán bíi tí kábíyèsí Ọọ̀ni ti ní ẹgbà fọ́ lẹ́nu tàbí ibi tó tiẹ̀ ti fọ́ lẹ́nu tí kábíyèsí ò sọ̀rọ̀ yóò dọ̀rọ̀ òfin náà nu
ìgbà wo ni ò tiẹ̀ ní dọ̀rọ̀ òfin torí kò sẹ́ni tí ó gbà kan ná bàbá wọn kó wá lọ lékú gbogbo tó bá fi nà án. and another thing tó tún lè kó kábíyèsí yọ before now mi ò mọ̀ bóyá ó ti late táwa ń pariwo lé lórí tó rán bú èmi náà ń gbà náà wípé kí ló dé mò ń dọ́gbọ́n gbèsè kábíyèsí lẹ́yìn kò rí bẹ́ẹ̀ mo ní ká ní sùúrù ká rójú ilẹ̀ náà ni ǹjẹ́ gbogbo pátápẹ́rẹ́ àyẹ̀wò tí wàá ṣẹlẹ̀ báyìí ó ní kí kábíyèsí fúnra wọn kán produce àwọn ọmọ tó na àwọn òǹran wọn ṣẹ́ o ká sì gbọ́rọ̀ lẹ́nu wọn kí ló fi na bàbá yìí sánran ìṣẹ́kẹ̀ na bàbá yìí ni kí ló ṣẹlẹ̀ gan tẹ́ fi na bàbá yìí ta ló ràn yín ṣe dẹ́n kí kábíyèsí náà rè fọ ààfin mọ́ o ìyẹn tí ọ̀rọ̀ ìbá níyànjú at the end of the day bó o ní jàgídíjàgún ó ṣe wà láàfin àti ẹ̀gbá àwọn ẹ̀ṣọ́ kí ni ó ti wá jáàfin láti ń ráwọn èèyàn tó ń fi nǹkan náà yàn yóò sì wá jáàfin náà ti nà yàn tó ṣubú ẹ̀hùn yóò ní sọ nǹkan kan lé lórí o ẹni mo ti sọ̀rọ̀ mọ́ mi ẹ mọ́ bínú àádọ́dọ̀ ṣàbùsí torí mo wà lára àwọn lọ tún prógráàmù wo tá ń pariwo ọwọ́ adé ni o ọwọ́ adé ni o ọwọ́ adé ni kí nǹkan báyìí wá ṣẹlẹ̀ káwá mọ̀ sọ nǹkan kan sí torí ẹ̀ ni o ẹ mọ́ bínú n ò jayò pa ṣùgbọ́n ìdí tèmi n ò kàn dájọ́ torí mi ì ṣe lọ́ọ̀yà mi ò sì lè tánú àbùkù lu yẹn kankan báyìí bí kò ṣe n tí mo kàn lè sọ ni wípé káwọn ẹbí kan kó bo ẹ̀rí pátápátá kan gbalẹ̀ ẹjọ́ lọ. ńgbà tí ọba Ifọ̀ náà wọ́n gbalẹ̀ ẹjọ́ lọ ni ilé ẹjọ́ ni ó kàn kù sí ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ ló sì ń bí wípé bóun náà ṣe wá ṣe àti ẹ̀gbọ́n nǹkan kan mọ́ tá ń pariwo pé kán yọ ọba yẹn lóye kò sí tí ọ̀bọ fi sórí tí náà kí ò fi sórí kò sí tára bá ń ṣe báyìí bẹ̀rẹ̀ mo sì wà lára àwọn tí ń pariwo pé ó ti yájú ẹ fi ọba ilẹ̀ ó ti yájú ẹ fọba ilẹ̀ mo tó bá wá jẹ́ ibi tí a lérò tó já sí náà ló wá já sí ó yájú náà fọba o ó yájú o mo wá fẹ́ bẹ̀ owó ẹ̀yin èèyàn títí tí ilé ẹjọ́ ò fi ṣe ẹ̀tọ́ títí táwọn ẹbí olóògbé ẹjẹ́ kan ti ẹ̀kọ́kọ́ gírífù náà tá bá gírífù tán títí tán fi rójú ráàyè ní ó dá àwọn fẹ́ ṣẹjọ́ ní o àbáwọn ò ṣe o àbí báyìí o ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́ ẹ mọ́ tí ì mọ̀ pé èèyàn kankan ló kọ̀ o ẹ mọ́ tí ì mọ̀ pé èèyàn kankan ló kọ̀ o ẹ jọ̀ọ́ ẹ mọ́ jẹ́ kí nǹkan bàjẹ́ o torí bá a bá ń sunkún àmọ́ ríran wa ní sunkún o àti wípé bá a bá jà gan àmọ́ fàyè àti parí rẹ̀ lẹ̀ o ẹ jọ̀ọ́ ó gbọ́ aláki a mọ̀ pé ó ẹ̀wọ̀n ẹjọ́ disappointment nǹkan kan tó mo bá tí mo sọ yìí nǹkan kan tó mú mi sọ nìyẹn o pé àwọn èèyàn wà disappointed èèyàn ọmọ Ọ̀yọ́ náà this is not the time láti mọ ẹ ti ẹ̀jẹ̀ kó wálẹ̀ náà ẹ jẹ́ kí everybody sọ tinú ẹ̀ is part of grievance ẹ jẹ́ kí everybody sọ tinú ẹ̀ wọ́n sọ̀rọ̀ sí mi ní tirú táìmù yìí sìn má ti ẹ̀ respect ẹni tó kú ẹ mọ́ tí ìwọ̀n jẹ́ àwọn gbé bàbá náà lọ ṣe kinní kan bàbá náà lọ ṣe kinní kan irọ́ bàbá yẹn ó ti ń jẹ́ orúkọ bàbá ọba before now wọn náà bá tiẹ̀ alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní báyẹ̀ mọ́ bá pín ó kálé kó kápọ̀ ẹmọ́ gbàgbé ìmọ̀ràn yìí sí kókó nú comment section ẹmọ̀ sí tẹ like kí mọ̀ rí ẹ bá ṣe ń tẹ̀ báyìí inú mi wọ́n dùn ní bẹ́ẹ̀ sí mọ́ rìn mí gènègè nínú o bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjíjà alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ já Adébàdàn níbi tí Olúbàdàn wọ́n ti ganu sí máìkì ṣùgbọ́n wọ́n ṣe ìkìlọ̀ kólekóle ní o táà ní ìkìlọ̀ wọn wá ń bá wí ìbò náà kọjú sí north south east or west wọ́n ní ọ̀dọ̀ Olúwo ní wọ́n ní ọba Olúbàdàn of Ìbàdàn land ọba Owólabí Ọlákùlẹ́yìn ti ṣèkìlọ̀ ní kólekóle fún àwọn ajagunbalẹ̀ ajíninílẹ̀ tí wọ́n ń dọ́gbọ́n fẹ́ ojú ilẹ̀ láti ìlú wọn wọ inú Ìbàdàn àwọn land grabbers àti trespassers tí wọ́n fẹ́ fipá gba ilẹ̀ wọ́n ní kí a mọ́sá ní wàrà sísà láìsí ìdádúró láì dènà pẹnu kí wọ́n lọ yọ gbogbo signpost tí wọ́n ń rí kiri kọjá àlà wọn àti pé táwọn bá gbọ́ pé àbà kan ló lọ ń san ìdákọ́lẹ̀ fún ọba abòmíì
lẹ́yìn táwọn ti sọ̀rọ̀ yìí tàbí baálé kí baálé kan báánà kí báánà kan lòun náà ló ń rèé dọ̀bálẹ̀ fọba àlùbọ̀mí tó sì jẹ́ abẹ́ jurisdiction àwọn ló wà wọ́n ní yóò rí ṣoṣo nítorí òun pè ṣoṣo àyà náà wá ní tágan ni ajagunbalẹ̀ tí Olúbàdàn náwó sí mú lèmi ò mọ wọn àti ìdárúkọ rẹ̀ mo ní kó jẹ́ ń débẹ̀ náà kó ní sùúrù ó lóun gbọ́ pé odò ọba ní ìnílẹ̀ Ìwó parí sí mo ní alábòsí àìníhàn àyà alábòsí asótí ẹ̀mọ̀ tẹ́lẹ̀ pé Olúwo náà ń bá wí sẹ́ẹ̀rá àyà yìí ní mọ́ dùn mí ń kú ọ̀rọ̀ àsáwà náà ń bẹ́ wọ́n ní nínú ìpàdé pàjáwìrì kan tí àwọn ọba mọ́gàjì àti àwọn baálé báánà àwọn baálẹ̀ tí wọ́n ṣe ní ààfin ọba Olúbàdàn ní Òkè Àrẹ̀mọ nìbàdàn ló ti ṣẹlẹ̀ ó ní wọ́n ti pa àṣẹ yìí. ọba Alákùlẹ́yìn sọ pé odò tó jẹ́ ààlà tó pa ààlà láàrin Ìwó àti Ìbàdàn tó ń jẹ́ odò ọba ti wà tipẹ́ from time immemorial pé àbẹ́yìn gbọ́ pé ilẹ̀ máa ń fẹ̀ sí ni àwọn èèyàn orí rẹ̀ ló máa ń fẹ̀ ilẹ̀ kì í fẹ̀ sí kì í expand sọnù geography wọ́n sọ fún àwọn nílẹ̀ mọ́ expand o wọ́n ní tó bá ti gbóná tó bá tún yá tún shrink ó tọ́ ní nínú geography ṣùgbọ́n Aláàfin Olúbàdàn sọ wípé wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n bọ́bí ṣùgbọ́n pápápá ni Olúwo náà ti jẹ́ bàbá ní olórí ọ̀rọ̀ yìí o ṣùgbọ́n ẹ ti ń wò pé ṣé kò rí bàbá fi gbọ́n tó sọ ẹ sáàmù tẹ́lẹ̀ kì í sóò nílẹ̀ tí mo. ó lóun gbọ́ pé Olúbàdàn ń pàṣẹ wọ́n ń pàṣàmọ̀ wípé ilẹ̀ Ìwó ibi tó dádé dúró náà ni wọ́n ń pè ní odò ọba ó ní ká má sọ bẹ́ẹ̀ mọ́ ó ní ṣe bí Yorùbá náà ló ní bọ́mọdé Yorùbá tán yóò bá Yorùbá mú wá ní ṣé ọba Ọlákùlẹ́yìn lọ́mọdé ó ní àròbá ń bàbá àtàn pé àwọn wo náà ń pa ìtàn kólekóle ìtàn fún lọ́rùn fún bàbá wípé ayé ìgbà yẹn lè máa ń sọ bẹ́ẹ̀ ó ní kì í sí odò ọba ní ààlà Ìbàdàn sí Ìwó ló wà o ó ní wọ́n ń pè nìkan ní Àbà Ìbìrà. He said no one has the right to make such a pronouncement when the matter is before the National Boundary Commission wọ́n làwọn commission ti ń rí sí boundary ìyẹn ẹnu bodè àlàsáàlà. Such a statement is synonymous with contempt of federal government and the sabotage of the effort of the AIG Zone 6 Emu Obo Fred Ekokotu, who has intervened and invited the two parties to respect the status quo. He added, Olúwo, that several villages including Paku, Ogunajo, Olola, Molamu, Papa, Tifede àti Ejemu remain ancestral properties of Ìwó with established Ọ̀ṣun state government facilities and polling units. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ja ogun fún Ìbàdàn wá láti Ìwó lára wọn ní Balógun Àlì Ìwó, Ògúnmọ́lá Ọdẹ́rìnlọ ọ̀gá o. Ó ní I read the statement credited to Olubadan Palace Ọba Kínlóye Ọlákùlẹ́yìn that Odò Ọba is the boundary of Ìwó with Ìbàdàn with dismay. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ fóun pé ọba ń sọ̀rọ̀ nǹkan báyẹn coming at a critical moment when the AIG Zone 6 tí ó ti dá sí ọ̀rọ̀ yìí further stated, as a peace-loving father to the nation, I calm the people of these villages. I encourage them to respect the decision of the AIG and I await the report of the National Boundary Commission. Ọ̀rọ̀ ọ̀lẹ̀ ló fẹ́ dọ́wọ́ òwúlẹ̀ láàrin ọba méjì báyìí ó ilẹ̀ sáà. Wọ́n sá ti dára wọn lóhùn ó ní kì í sódò ọba nìwó parí sí o. Yorùbá ní ọba rán ni níṣẹ́ odò ọba kún fàyà odò ọba ò sí kánlù iṣẹ́ ọba ò sí mọ̀ jẹ́ àwọn ọba méjèèjì wọ́n jẹ̀ sí ara wọn kámọ́ wò kọ́sà gbé tọ ìjọba lọ kí ìjọba máa dá sí sọ́fíọ̀ wọ́n sà ní chief sọ́fíọ̀ nípínlẹ̀ wọn kán dá sí ká mọ ibi tó jẹ́ ilẹ̀ onílẹ̀ kó ní kálukú mọ ojú àlà rẹ̀ kò jù bá ń lọ torí Yorùbá náà ló ní oko kì í jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálà ẹja kó ẹja àdọ́yọ̀ o níbi tí ìkan ti ẹ̀kọ́ olórí gbogbo wọn ni olórí gbogbo Àmọ̀tẹ́kùn nìbàdàn níbi tó ti gbóhùn sókè o tí wọ́n ti sọ ọ̀rọ̀ lórí ibi tí iṣẹ́ dádé dúró lẹ́yìn ìgbà tí gómìnà Ọ̀yọ́ ti sọ̀rọ̀ tó ti pàkíyèsí àwọn elétò ààbò sí wípé ibi tóun ti lọ ṣe bá dé òun lọ́jọ́ sí o pé wọ́n láwọn agbésùmọ̀mí wọ́n yapa ń bẹ̀ lọ́yọ̀ náà sì ní ṣùgbọ́n nígbà tí olórí àwọn Àmọ̀tẹ́kùn ó gànú sí máìkì
ó náà ti lọ ṣe survey ibẹ̀ by intelligence, ó níbi tán ti wá rí, ó ní ojú ilẹ̀ tán dictate, ó ní ó súnmọ́ sẹ́yìn pé ibẹ̀ gangan làwọn agbésùnmọ̀mí ìṣòdò sí. Ó ní village kan ó dárúkọ bẹ́ẹ̀ pé village yẹn Fúlàní wà ń bẹ̀, àwọn Benue wà ń bẹ̀, àwọn Tífì wà ń bẹ̀, ṣàdárú gbogbo ẹ̀yà tó wà ń bẹ̀. Ó ní wọ́n máa ń kó àwọn èèyàn wá láti wá ṣiṣẹ́ àgbàro pé wọ́n máa ń ṣe farming gan. Ó ní páàkì kan náà wà ń bẹ̀ tó jẹ́ tọ̀yọ́ pé ibẹ̀ ni gómìnà ti lọ ṣe birthday wọn tán ti lọ celebrate birthday. Ó ní bẹ́ẹ̀ náà ti wá ń gbọ́, ó ní bẹ́ẹ̀ náà ti wá ń gbóhùn ẹsẹ̀ àwọn bandit. Kí lẹ wá ṣe bó lẹ ṣe rìn? Ó ganu sí máìkì, wọ́n sọ ìgbésẹ̀ táwọn gbé, ṣé wọ́n ń pọ̀ sí ni, ṣán dínkù sí ni, kí ni sẹ́tẹ̀ǹsì gangan tọwọ́ yín ká wọn. Ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jágbọ́n lẹ́nu ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn nìbàdàn ní lọ́yọ̀ọ́, gbogbo Ọ̀yọ́ ni kì í ṣe Ìbàdàn nìkan. Around that general area, before that intel, we noticed that we do have presence of some bandits, because they come in, they operate around that area. There's this dam, Gotch Dam, Gotch Dam, yes, around that area. So you have the Jos who are settlers there, you have the Hausas there, you have the Fulanis there, you have the Gedes there, you have Benin, and you have Togolese there. Because there's a lot of farm around that general area. Some people brought in some of these migrants into that area for farming activity. I know that wherever you have this kind of people, you cannot wish it away not to have some criminal elements. More so, it's at the fringe of the Oyo National Park that have been witnessing some criminalities right from Olonshogo, that's Igbeti general area, the mining area, down to that side. And if you remember again, around the Teswaju, there's another mining area around that side. So people move between that area to this Ishayin general area, the Ikere Dam, because they are all connected. Okay. And they are joining community, they are joining local government. Even smugglers use the route there to smuggle rice. Smuggle rice from where? Now from Benin Republic. Okay. Through Iwajawa. They come into Itesiwaju. For them to be able to carry this in and get to Oyo, that's the route they use on bike. So it's a busy area? It's a busy area. So a lot of criminal activities is going on there. You understand me? Because there's this, the cover of the reserve provide them a kind of safe haven for them to be able to do a lot of, without people saying. They mark you, there are villages within this area. Villages like Abugaga, Tajes, and that thing, they are around that area. The community members, they are seeing what is going on. And sometimes because of fear, that, okay, these people could come vote for them. They will just keep quiet, and once they are not affected. Some of these criminal elements, some are within. Some are within our own people here. And of course, some of the other people are settlers who have been in that place for, some of them have been there for 20, 30 years. And you can't wish it away that there are still some others outside the country, from other states, who are invited into that area. The Togolese coming to do farming activities there. Who brought them in? Somebody must have asked them, there's something like this going on. If you get to Teswaju, the mining area, you have Senegalese, you have Malians. So it's not just about Fulani. It's not. Look, when they say everything header, it's not about Fulani alone. Our own people have arrested people around the Shrine there with military vest and local made guns. They are involved in kidnapping. But when you do ethnic profiling, that's one of the things why we keep telling people to stop ethnic profiling. Because when it's everything Fulani, the Yorubas, who are also criminals, will hide under that. But are there Fulani criminals? There are so many of them. There are Fulani criminals, no doubt about that. We've picked so many of them. Even this same operation I was telling you, after that intel, we picked 7 of them. Fulanis? They are all Fulanis. So, and we handed over to DSS. And the DSS confirmed that they actually helped them in resolving some of the issues they were investigating before them. So you eventually moved into that bush? Yes. After the training, if they were telling to fit training exercise, we combed the entire area involving 8 local government, Atisbo, Itesiwaju, 8 local government of my men, Atisbo, Itesiwaju, Ishayin, the 4 from Oyo West, Oyo East, Afijo, and Atiba, and Iwajawa. We even brought in the Ibarapa North and the Ibarapa Center to join them. That's a wide area. Very, very wide. That's 10 local government took part in that operation. And we were able to pick up 7 suspects.
And all of them were later confirmed to have one or two things to do with issues that were even, it was like they were trying to set up this kind of maybe terrorist camp, I don't know, terrorist cell. They usually operate in cell. Maybe they were trying to set up a cell that the desert have been working on. So they were able to nip that in the bud. Were they armed? Of course now. They were able to nip that in the bud. That's the most important thing. They were able to nip it in the bud. That's why we're enjoying that relative peace. And that the DSS did a lot of work. And they were able to nip this in the bud. So are there measures in place to ensure that they do not return? You can't guarantee that there will be there's no society that is crime free. They will return. It's not that if we on our own, we are not resting on our oars, so that as they return, we are there because we keep on monitoring. They are also monitoring us. They are seeing us. They know that we are doing something. They know that we will not allow them to have breathing space. And that's essentially why we do say security is collective responsibility. When the community member, that's why we have, after that something, I have to set up 3 different posts within that general area as a kind of proactive measure. So that once they decide that, these people are there, they won't come in there. Since that time, we did not witness anything until about 6 days ago. They attempted to kidnap a woman at Abu Gaga in the Shell local government around that general area. We were able to repair because maybe they are not aware that my men were there that we set up. So the woman raised alarm. They pretended they were to buy malt or so. And they pick up the woman. So when she raised alarm, because she knew my men were not far off, they were able to come in. On sighting my men, of course, there's a exchange of guns there, and they ran away, and we were able to. And if we are done from the studio now, I can show you the picture of I can even play the video of the woman, the victim that we were able to rescue from that incident. So these are, since that time, that was sometimes we did that operation early February. We did not record a single incident until that of about 5-6 days ago. So basically, we are safe. We are safe. Everywhere is being relatively safe. We cannot say completely safe. I'll be deceiving you if I say everywhere is completely safe. No, but your state is relatively safe and stable. I can assure you of that. Your state is safe, relatively safe, and stable. Ó dẹ̀ káàbọ̀ padà o ẹ̀hún náà lẹ́sìn gbọ́n ẹja wá sáré dé Bayelsa níbi tí Wike tó ti sọ wípé òun àtàwọn èèyàn òun ti fẹ́ lọ sí rally political rally ní o ṣùgbọ́n nígbà tí olórí ẹgbẹ́ Wike tán náà fọ́ọ̀mù ẹgbẹ́ wọ́n ní torí ìtààrẹ náà sí fọ́ọ̀mù ẹgbẹ́ pé fẹ́ fi rally àwọn páàsì vote of confidence fún ààrẹ Tinubu ni pé àwọn láìkí iṣẹ́ tí ń ṣe pé kó wọ́n bá iṣẹ́ rẹ̀ lọ olùdá kó wọ́n bá iṣẹ́ rẹ̀ lọ ṣe rí kan nù yín náà ṣe sọ́lá nù ó ní kó wọ́n bá iṣẹ́ rẹ̀ lọ àbí ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ jáwò bí rally ṣe lọ bá a bá kún bí rally tán á tún wá dé ọ̀dọ̀ arákùnrin kan náà níbi tó náà ti ń sọ yẹn tó ń polo ara àwọn militant ọ̀rọ̀ Rivers náà ló fẹ́ jáde Bayelsa o bó ti ẹ̀ jẹ́ wípé gómìnà wọn náà ti ń pariwo wípé wọ́n yìnbọn bẹ̀ lánàá o àwọn sì ti kìlọ̀ fún yín ẹ bá ń tẹ̀sí ilé agbára jáwò bí rally ṣe lọ bá a bá paradì àwà tẹ̀tì tó ń polo sí níbi tó ti ń yin ààrẹ Tinubu 9-10 mo ní Nàìjíríà ní militant ló ti lẹ́nu ọ̀rọ̀ former militant ní lóòótọ́ kò sí mọ́ ṣùgbọ́n àyà pàkíyèsí mi sí wípé ìwà òkì ìfoníwàálẹ̀ ń ló dífá fún àwọn Boko Haram tán ni wọ́n ti di radicalize ṣùgbọ́n kò lè kúrò ní ọpọlọ wọn pé militant eléyìí náà orin nǹkan jẹ lọ́wọ́ ìjọba ni mo ní níbi táwọn ọmọ iléèwé àwọn tó ní brain àwọn tó ní distinction jáde àwọn tó ní grade gidi jáde tán ti jáde iléèwé gíga tán jáde University Nàìjíríà tán ríṣẹ́ ibẹ̀ ni militant mo ti gbọ́ pé ó tún kọ́ police station fún wọn ibẹ̀ ni militant ti ń ti gàlégàlé ó ti lóun convince everybody kan dìbò fáàrẹ ó ní a good man láàrẹ mo ní tẹ́lẹ̀ nǹkan this boy is good this boy is good àpànìjẹ́bẹ̀ ẹ bá ń tẹ méjèèjì sí ilé agbára.
We will do our part, even go out of our boundary, cross to the northern part of Nigeria to talk to our brothers so that he will get his second tenure. TINUBU is a good person. He has the experience to do everything, to carry this country to the higher level. I am traveling across all the northern states to appeal to them. Buhari spent 8 years now. So we don't want anybody to cause any problem. Let's have his own 8 years too. And then we need another person to come in. There's no need for anybody to say, no, we have the monopoly of power. No. We must allow TINUBU to do his 8 years. Which will appeal to everybody. And by the grace of God, everybody will support us. Like the traditional rulers and everybody, both small and young here, who have endorsed Mr. President for his second term. The duly elected governor of Rivers State is coming back. You know, I may likely have a problem with my brother Paul, who you can refer to as my boy. The problem between Wike and Fobra is boy and Oga. And there is no way. Our president is one person who has been protecting democracy. So there is no way he will truncate it. Maybe in another few days I will be leaving for Abuja. We are doing everything, including Mr. President and Wike. Fobra is coming back as the duly elected governor of Rivers. Ó lè káàbọ̀ padà ẹjá wá dé ọ̀dọ̀ ọ̀gbẹ́ni tí ó ń kó fọ́nrán ìhòòhò kiri mo níbo ló ṣe jẹ́ òṣìṣẹ́ báǹkì Access lọ́wọ́ bà tí wọ́n sì ní fọ́nrán tó lé nírinwó lórí fóònù rẹ̀ níbi tó ti rẹ́kọ̀dù àwọn akẹgbẹ́ rẹ̀ tó jóbìnrin nílé ìgbọ̀nsẹ̀ níbi tó ti ń ṣèǹdí aṣọ ní balùwẹ̀ mo ní bóun ló ṣe gain entrance ṣé òun ló wà ń di CCTV ni àti pé tí CCTV bá wà ń bẹ̀ sọ́n mọ́ install rẹ̀ sí ilé ìgbọ̀nsẹ̀ àbí ibi téèyàn bá ti ń bọ́ra sí òò ṣé wọ́n mọ́ install rẹ̀ síbẹ̀ ni àbí fóònù ló fi rẹ́kọ́ọ̀dù àbò ní hidden camera wọ́n ní Stephen Ifechukwu Ejezie ló kọ rẹ̀ ń jẹ́ o wọ́n ní òun ní former quality assurance specialist ní báǹkì tàdá kọlẹ̀ kan wọ́n ní contact center wọn ní Onírù branch lẹ́kọ̀ọ́ ta ló gbèrò yín gangan FIG ló ń jẹ́ bẹ́ẹ̀ ìyẹn Foundation for Investigative Journalism of Nigeria FIG awakọ̀lá nìròyìn yìí o akànṣẹ́dá ẹ̀ ní Yorùbá ní o so exclusively FIG Foundation for Investigative Journalism ọ̀nà gbé investigation ọ̀nà sí investigation yìí so lọ́dọ̀ tiwa reportedly and allegedly ni o wọ́n ní lọ́jọ́rú ọjọ́ Wednesday ní insider kan níbẹ̀ ló tàwọn lólobó mo rò pé lára àwọn tí wọ́n mú ìhòòhò rẹ̀ torí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń forí jánu kiri báyìí ni pẹ̀lú ìgbésẹ̀ tí báńkì yẹn gbé wípé lóòótọ́ wọ́n ti lé kúrò lẹ́nu iṣẹ́ ṣùgbọ́n ṣé lílé kúrò lẹ́nu iṣẹ́ nìkan wá ni gbàtẹ́ ti ká iṣẹ́ ibi mọ́yàn lọ́wọ́ mo wá ní ẹ̀yin tẹ́ lé ní irinwó náà ẹ̀yin náà pè lẹ́jọ́ ẹ ti tó pè lẹ́jọ́ tó sì jẹ́ pé nù ilé iṣẹ́ kan náà ni wọ́n ní kì í ṣe ilé iṣẹ́ àwọn nìkan wọ́n lára àta náà wà ń bẹ̀ o wọ́n ní bí ẹni pé ọ̀gbẹ́ni ó fi ń ṣe bísínẹ́sì ni wọ́n ní FIG ló sọ pé àwọn òṣìṣẹ́ tó ń bá ṣe shift papọ̀ wọ́n náà máa ń ṣe shift tí wọ́n máa ń sùn bẹ́ẹ̀ níbi iṣẹ́ wọ́n ní àwọn ni ó máa ń lo opportunity yẹn láti mú ìhòòhò wọn tó bá ń túnra sí lọ́wọ́ wọ́n ní Ejezie yìí máa ti ń rápálá wọ ibi ìkọ̀kọ̀ ilé ìwẹ̀ tàbí ilé ìmúra kí wọ́n tó débẹ̀ á ti háìdì síbì kan wọn àti kámẹ́rà rẹ̀ wọ́n ní ọ̀kan lára àwọn obìnrin yìí níbi tó ti ń wẹ̀ ló ṣàkíyèsí pé iná kan ń ṣẹ́jú ń bì kan pé ló bá lọ síbẹ̀ nù kíúbíkù kan ló bá bárakùnrin yìí tó ra gọ síbẹ̀ tó ń rìkọ́ọ̀dù mo á wò pé ó gbọ́dọ̀ jẹ́ wípé ara ti ń fọ arábìnrin náà torí yẹn bá ń wẹ̀ lọ́wọ́ ọṣẹ wà lójú rẹ̀ wọ́n ní bóyá kò tí ì fi ọṣẹ sójú nígbà náà àti pé n tó mú rí iná níbì kan wọ́n ní bóyá òun náà ò tán ná nígbà tí ń wẹ̀ wọ́n ní bóyá ẹni yẹn fóònù ẹ̀ yóò sá ó bá ń rìkọ́ọ̀dù lọ́wọ́ bó o bá ti ẹ̀ tán náà flash yóò sá tan iná ilé screen ó sì lè mọ́ rí dáadáa bóyá gbogbo àwọn tí máa ń rí mú àwọn tí máa ń tan náà ni bóyá lè yóò tan náà lọ́jọ́ ọ̀sà ní ọjọ́ ogun tó lè ọjọ́ kan ní tó lóhun ló wá mú báyìí ló bá lórí báyìí pé kí ni wọ́n ṣe ń bì
kí ni gbogbo pálapàla yìí ló bá bá mi tó ti ń rìkọ́ọ̀dù kí ló wá ṣe bó ló ṣe débí ó lóun ò mọ bó ń ṣe débí ó mọ bó ṣe débí ó pòórá débí ni àbájá ló gbé ọ débí ó lóun ò lè sọ ó ti ń wà wáwí ló bá já fóònù ọwọ́ rẹ̀ ló bá rí nítorí kọ́ọ̀dù pé gbogbo nǹkan tó ń fi ṣe obìnrin rẹ̀ níta gbangba òdà tó bá tiẹ̀ wá mọ bó ṣe débí rìkọ́ọ̀dìn tó ń ṣe ń kọ́ òye èyàn náà yí ọ wọ́n ní wo kí ó wọlẹ̀ iná mọ́ lónìí o àṣemọ́ rẹ lélẹ́yìí o ló bá ké gbàjarì sí àwọn òṣìṣẹ́ báǹkì wọn náà bá mú wọn ọlọ́pàá bá rí èrè ìdílé rẹ̀ ilé rẹ̀ tán rí èrè ìdìnà ti rí wípé kò sẹ́ mọ́ ṣé o wọ́n ló ní Telegram àkáǹtì kan tó pè ní fan base alone àbí fan base only pé àwọn aláwọ̀ funfun ló pọ̀ ńbẹ̀ pé bẹ́ẹ̀ ni ti máa ta ìhòòhò wọn ló bá káwọ́ lérí pé tóun ò tí ì má rí kí ló fẹ́ fi òun sí dẹnu kan òun rí wọ́n bá pe díẹ̀ náà àwọn obìnrin tó ti mú òwò wọn ẹ̀yin náà sì ń wo òwò ní o wọ́n ní investigation ni so dẹnu kan yín rí ni wọ́n ní kò dẹnu kan àwọn rí àwọn ọmọ wọ́n sì ní ìwà rẹ̀ tútù bí àdá bàbá ìmọ̀ níbi tí wọ́n rí náà nù ẹ̀ ń bá ń fi ojú jọ́ọ̀jì èèyàn tó sì jẹ́ wípé àwọn oníṣẹ́ ìbàjẹ́ lè rí lójú wọn dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbé tiẹ̀ sójú lè rí lójú oníṣẹ́ ìbàjẹ́ gan-an mọ́ practice pretense jù ẹjá kó ń bẹ́ o ẹjá wá dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹjá dé Canada o Canada láti gbọ́ tán ní arákùnrin kan wa mọ́tò níbi tí wọ́n ti ń ṣe festival ó sì pa àwọn èèyàn lọ rẹpẹtẹ o ọ̀pọ̀ èèyàn ló pàdánù ẹ̀mí wọn lẹ́yìn tí awakọ̀ kan wa ọkọ̀ wọ àárín àwọn tó ń ṣe àjọ̀dún nílùú Vancouver lórílẹ̀‐èdè Canada ọ̀pọ̀ èèyàn ló farapa bákan náà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní nǹkan bí aago 8 alẹ́ ọjọ́ àbámẹ́ta ló wáyé o olórí ìlú ìjọba ìlú Vancouver Ken Sim sọ pé ìṣẹ̀lẹ̀ náà bà òun nínú jẹ́ gan-an àti pé ohun tó burú jù jáì ní Ọ̀gbẹ́ni Sim ní àwọn ọlọ́pàá ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ èèyàn ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ nígbà táwọn míín sì fara ṣìṣe ó ní àwọn kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí táwọn èèyàn wọn bá ìṣẹ̀lẹ̀ náà lọ àti gbogbo àwùjọ àwọn èèyàn Philippines nílùú Vancouver wọn làwọn ló bá jù àjọ̀dún àyájọ́ lápúlápù làwọn èèyàn Philippines ń ṣe tí awakọ̀ kan fi wá ọkọ̀ wọ àárín wọn lọ́jọ́ àbámẹ́ta ọdún yìí wọ́n ní ọdún yìí wà lára àwọn àjọ̀dún tó lámìlaka jùlọ lórílẹ̀‐èdè Philippines wọ́n ní kì í sọdún àwọn ní Canada o àwọn Philippines náà ṣe àwọn Filipinos náà ń pè wọ́n iléeṣẹ́ ọlọ́pàá Vancouver ní àwọn lè fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn kan ti kú táwọn míín sì farapa lẹ́yìn ṣùgbọ́n wọn tí ìmọ̀ye wọn o. ṣùgbọ́n kò pẹ́ tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ni wọ́n ká ọkùnrin tó wa mọ́tò yìí wọ́n ní wọ́n ká mọ́ kọ́nà kan ó sì fẹ́ jọmọ kékeré lọ́dọ̀ tèmi náà lẹ́ ojú rẹ̀ nù ló náà ń bẹ̀bẹ̀ ní 9-10 sọ́rí làwọn èèyàn ń pe èdè kò bá kùn gbé sí wípé kí ni túmọ̀ sọ́rí ó di ìdí ìpààyàn ó ń sọ sọ́rí àwọn ẹ̀wá ni àtọ́bájòun ló wa èèyàn tó wa mọ́tò tí ó pa dúró èèyàn yẹn pé sóǹgán wà lálàáfíà mo ní kò yé mi náà tèmi náà ń wò nù wo. Ọlọ́run ṣàánú wa ní ríro eléyìí mọ́ o ẹjẹ́ kó ń bẹ́ o ẹjẹ́ tara ṣàṣà dé Iran níbi tá a ti gbọ́ wípé ìbúgbàmù àdó olóró ṣẹlẹ̀ ó tá ń jù ú kí ló dé èèyàn mélòó ló kú wọ́n ní ó kéré tán èèyàn 18 ló ti jáde láyé lásìkò tá à ń fáìlì ìròyìn ó ṣeé ṣe kójú bẹ́ẹ̀ lọ torí wọ́n sì ń wá àwọn èèyàn tí àwọn 800 míì yẹn 108 míì sì farapa lẹ́yìn ìbúgbàmù tó wáyé ní Iran Shashi Raja tó jẹ́ ibùdókọ̀ ojú omi tó tóbi jùlọ lórílẹ̀‐èdè náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé o ìbúgbàmù ọ̀hún fọ́ àwọn gíláàsì fèrèsé àwọn ilé tó wà nítòsí ibẹ̀ ló tún yọ òrùlé ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ yàtọ̀ sí àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó bàjẹ́ àwọn tó ń gbé lágbègbè ibùdókọ̀ ojú omi náà ṣàlàyé pé àwọn gbọ́ ìró ìbúgbàmù ọ̀hún títí dé nǹkan bíi 50 kìlómítà síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé fídíò agbègbè náà tá a rí ó ṣàfihàn iná kan tó kọ́kọ́ ń jó kíkankíkan kí ìbúgbàmù ọ̀hún tó wáyé o bí àwọn èèyàn ṣe ń sàsálà fún ẹ̀mí wọn lẹ́yìn ìbúgbàmù náà làwọn míì ń ṣubú dànù lẹ́bàá ọ̀nà látàrí ìfarapa wọn ó sojú mi kòró kan sọ fún wa wípé gbogbo inú ilé ńlá tó wà níbẹ̀ ní èéfín gbà pátápátá ó lóun ò rántí bóyá abẹ́ tábìlì ni òun gbà sápamọ́ sí tàbí òun gbójú wíńdò jáde òun sá escape ní tòun ìjọba ilẹ̀ ọ̀hún ti pàṣẹ
kí wọ́n gbé gbogbo iléeṣẹ́ àti ilé ẹ̀kọ́ tó wà lágbègbè náà ti pa báyìí. Wọ́n ní bí iná náà ṣe ń ràn láti ara kọ̀ǹténà kan ló ń mú ìkejì ìsàn jó àjòrèwájú ní jó. Wọ́n ní àjọ Ambro Intelligence sọ pé àwọn ohun èlò tí wọ́n ń lò fún àdó olóró iléeṣẹ́ ológun orílẹ̀-èdè náà ló wà nínú àwọn kọ̀ǹténà ọ̀hún o. Àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lẹ̀ jábọ̀ pé ibùgbàmù náà bẹ̀rẹ̀ lẹ́yìn tí iná kan ṣẹ́yọ, iná ló kọ́kọ́ ṣẹ́yọ, ṣùgbọ́n àwọn nǹkan tó ń lò fún àdó olóró, ẹ̀sìn mọ̀ pé Iran náà lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ń bá USA fa ìfàǹfà. Àwọn èèyàn wá ní bóyá USA lójú, òní rárá Houthis ní USA ń bá jà, wọ́n ní kò sí yàtọ̀ láàrin wọn. Wọ́n sàti ní gbogbo tó fẹ́ fi ṣe nǹkan àdó olóró, èròjà tó fi ń ṣe nǹkan àdó olóró, wọ́n ní gbogbo ẹ̀ ló gbaná ló fa ìjàmbá yìí. Bá a bá wá rí àbájáde intelligence wọn, bóyá wọ́n sọ ẹni tó wà ń di ẹ̀ fún wa. Ó dáadáa yẹ jẹ́ sáré Plateau o, mo fẹ́ gbé àwọn ọ̀mọ̀ràn kan wá. Wọ́n sọ̀rọ̀ lórí asòfin lọ́jọ́ sí tí gómìnà Plateau níbi tó ti pa àyàn ń pakúpa. Wọ́n ní 60 communities, 60 community. Òun làwọn bandits ti gbà. Àmọ́ tún ti gbọ́ tuntun. Wọ́n ní wọ́n ti sọ gbogbo wọn lórúkọ tuntun. Mo ní wọ́n ti sọ gbogbo 60 communities. Imagine kí bandit gba, for example, bandit àti ẹ̀lẹ́ fi ilẹ̀ Yorùbá ṣe example. Kán wá máa sọrú Òṣòdì, kán pè lórúkọ tí wọ́n, kán sọ kò ní ìṣẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ láṣẹ ọ̀lọ́ ẹmọ́jà àfilẹ̀ Yorùbá kankan ṣe example. Wọ́n sá ní 60 communities náà ti tún orúkọ wọn, náà ti tún ní Nàìjíríà. Ájì lọ́jọ́ kan lákàn rí pé Nàìjíríà gan-an kò jẹ́ Nàìjíríà mọ́, wọ́n ti ṣe yí orúkọ rẹ̀. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn. You know, the freewheeling attitude of bandits in the Middle Belt region of the country, particularly in Plateau State, is not just choking, but revulsive. Reports reaching us say that no fewer than 64 communities in the state have been invaded and occupied by armed bandits. Some of the communities have been renamed after the original inhabitants have been driven away. The situation is no less so in neighboring Benue State. Now, the result is overcrowding of IDP camps. This is indeed the ultimate wake-up call. But we are not listening. We keep saying this thing, we keep discussing the same thing all the time. And my own problem is that if there is a problem, a very serious problem as it is, and you close your eyes as a government, and you wish it away, and you think it will just go away, you are just deceiving yourself. Yeah. Because when you open your eyes, the problem is there confronting you. My own belief is that, one, we should speed up the idea of state police. Yeah. Because every crime is local. And then it will be able to increase the capacity of the security forces to be able to handle some of this problem. That's number one. Number two, government should allow governors to have paramilitary forces passing the law in the assembly, and government will be able to agree with it that they should bear arms to be able to, they can incorporate them into the security forces like the JT that they are doing in Borno. It is important that these people, we must have security, because if these people keep coming, keep driving people away from their communities, and the only thing we do is just talk and wish and give orders to security agencies, we are just deceiving ourselves. We have to find a way to confront them, because these people are terrorists. Grab the bull by the horns. They're just terrorists. Yes. That's who they are. They are terrorists. So if we keep saying, no, so they're not going to change what they are doing and the way they go about it, and they are well armed. So how can you confront somebody that is well armed with nothing, and you are crying and begging God and praying to God and telling government or giving orders to security forces to say, do as much as you can? It is obvious that the security forces alone cannot solve this problem. Abájọ tí Yorùbá fi sọ pé wọ́n bá fi ogún ọdún pinlẹ̀ wèrè, kìtìẹ̀sì ogún ọdún náà ń lò Nàìjíríà, wọ́n ń lò tọdún ọdún àbí jù bẹ́ẹ̀ lọ. Ọjọ́ wo gan-an fẹ́ ya wèrè ojoojúmọ́ ẹjọ́ àwọn ti pàṣẹ àwọn olè ń pàṣẹ fún. Bẹ́ẹ̀ bá gbé àwọn ọmọ ìlú láàyè kan gbébọn kan gbé nǹkan láti fi dìfẹ́ǹdì ara wọn. Ẹwúrú àmọ̀tẹ́kùn táwọn pariwo láti jọ yìí, wọ́n kọ̀ wọ́n àjẹká àmọ̀tẹ́kùn lo ìbọn gidi. Ó sì ṣáàtì gbọ́n tí bàbá yẹn sọ, olórí àwọn àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́. Àwọn náà sì sọ̀rọ̀ débi wípé kì í ṣe Fúlàní nìkan ní dalẹ̀ ẹrú, ṣùgbọ́n àmọ̀ tẹnumọ́ ti Fúlàní tó náà fẹ́ ṣe mistake yẹn. Fúlàní bọ́ bá jọmọ Yorùbá ní dalẹ̀ Yorùbá láàmú igbó láàfin mú wọn, ṣùgbọ́n àwọn àtọ̀rìn wà wọn gan-an ń kọ́ àwọn ìwọ̀nba Yorùbá tó ń kọ́ wọn níṣẹ́ burúkú. Yorùbá ò mọṣẹ́ burúkú, wọn ń kọ́ wọn níṣẹ́ burúkú. Ẹja gbọ́rọ̀ lẹ́nu bọ̀dá Jídé Òtítọ́jú. I've said it before that even bandits in Nigeria have APCs. Okay. Yes. The military seized armor personnel carrier from bandits in the northwest. So if you have APC, it offers protection to you. You can raid a community
do whatever you want to do and get away with it. Now, the disturbing aspect is you are not just attacking our people, you are sending them packing from the ancestral lands and then occupying the ancestral land and renaming it. It's not a new thing. It's been talked about for years, 2018, 2021. It must be the height of audacity. Yes. And they are saying in Birom alone, in Plateau State, there are up to 64 communities that have been renamed. People can go back to their communities. And a similar thing is happening in Benue. Some communities in Kwande local government, which is along the border with Cameroon, have been completely taken over by these terrorists. And they are not allowing people to come back to their ancestral. They've lost their ancestral land forever. a ní ọgbọ́n àgbọ́njù ní ó pọ̀ lọ́gbọ́n nàìjíríà àwọn olórí yín kì í ṣe àjẹbánu nìkan ní pa wọn kú lọ àìmọ̀kànmọ̀kàn wọ́n rò pọ́n àgbọ́n wọ́n sì rò pé ẹni tó bá kàwé nìkan òun lọ lọ́gbọ́n lórí ẹ̀nà ṣe ń pe Sunday Igboho wọn ní illiterate ni táwa ní illiterate nínú Sunday Igboho àtàwọn ilé Sunday Igboho ti mọ̀ tipẹ́tipẹ́ ó ti sọjí tipẹ́tipẹ́ òye rẹ̀ ti sọ wípé àwọn ará bí ìfẹ́ wá gba ilẹ̀ ní ẹsẹ̀ wa mọ̀ wọ́n wá rí àní wọ́n rìn ní ẹ̀mú nàìjíríà mọ́ yín lórí táwọn wá orúkọ yín kiri lórí máàpù mọ nǹkankan ẹ wá wo adúrú ẹjọ́ tí wọ́n ti rò ní TVC ọdún 2, 4, 5, 6, 10 sẹ́yìn wọ́n rò ní channels mi ò fẹ́ mọ́ dárúkọ àwọn ilé ìwé ìròyìn ẹ wá wo wọn gbéṣẹ́ kankan ṣe ìjọba ò ṣe nǹkan kan àwọn tó jẹ́ bandit ń lo APC náà pé àbí ADC ìbọn kan ní jẹ́ bẹ́ẹ̀ àwọn wọ́n ń lò ó ẹ wá ní káwọn èèyàn mọ́ gbébọn àwọn paramilitaries tún dálẹ̀ pẹ̀lú adúrú owó security vote tẹ́ ń kó lé àwọn gómìnà lọ́wọ́ kó àárí láríjà rẹ̀ wọ́n tún ní káwọn àmọ̀tẹ́kùn mọ́ lo ìbọn wọ́n mọ̀ dá wọn lọ́wọ́ ọkọ́ ìjọba sì làwọn ń pàṣẹ fún military tí ò tó tán wá àyàn àbí ẹnujọ́ mẹ́ta ìkọ́nà gba east lọ tán east láwọn ò join military 200 péré náà rí ní gbogbo ilẹ̀ Ìgbò tán join military ọlọ́pàá náà pé wọ́n tún sẹ̀ ń withdraw wọn kúrò lẹ́yìn àwọn VVIP ni kán lè tó ààbò kí náà ń dáàbò lù náà ọlọ́pàá tán sanwó wọn dáadáa irọ́ ń parọ́ fúnra lọ́rọ̀ Nàìjíríà wọ́n ti ń tún orúkọ 60 nu o ní Plateau wọn bẹ́ẹ̀ náà ló ṣe rí ń Benue gbogbo àwọn tó sì múlẹ̀ sí gbogbo inú gbòòlẹ̀ Yorùbá wọn náà ń sọ lóko o wọ́n ń sọ lóko o àwọn eléyìí tí ẹ̀ wà ń lé àwọn aborigines tó wà ń bẹ̀ wọ́n ń lé wọn kúrò wọ́n wá ń tún orúkọ jí lọ́jọ́ kan lẹ́gbọ́ pé wọ́n ti yí orúkọ Nàìjíríà kodò wọ́n sì ń wá àtinú ta àtinú ilé àwọn ọ̀tá inú ilé ní sì ń gbàbọdè fún ọ̀tá àta àsọtíà ó bá wùn kẹ́ gbọ́ ẹ mọ́ ráre ẹ mọ́ fìdí gbolẹ̀ kẹ́ ẹ mọ́ fi ọdún 100 years century kẹ́ ẹ mọ́ fi pinlẹ̀ wèrè. ó dà o àníríjú báyìí lọ o láàbí òní ṣẹlẹ̀ sí wa o burúkú kan ò ní súnmọ́ ilé wa àrùn karùn kò ní súnmọ́ àgọ́ wa o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni Sunday àtúkù múra ọ̀sẹ̀ tuntun o ayọ̀ láàfin lò ó mi ò ní gbọ́ bí sí yẹn ní gbọ́ sèmi náà o ẹ bá ń pín kókálé kókákó ẹ bá ń fi ṣe tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín torí ẹ̀yin olólùfẹ́ tèmi kẹ́yìn náà àwọn olólùfẹ́ ti yín náà bẹ́ẹ̀ ṣe mọ́ bá mi pín bẹ́ẹ̀ náà ẹ mọ́ bá bẹ́ẹ̀ mọ́ bá ń tẹ like ẹ mọ́ tẹ love kẹ́ mọ́ kọ ìmọ̀ràn yín sínú comment section àfìpàdé lọ́la o ìbàròyìn náà ní ìbàgbọ́n débẹ̀ ìbàyẹn náà ebi náà ní ìbà kéde fún Yorùbá Nation káfàtà ré lójú owó rí ire lójú owó rí ire kàbìtì ire láfìpàdé o a tún bá àwọn ìdílé bàbá ọba Ọ̀yọ́túnjí àtúnbá wọn kẹ́dùn o ẹ jọ̀ọ́ gbogbo ọ̀nà tẹ́ ẹ bá gbà láti rí ìdájọ́ fún bàbá ọba Ọ̀yọ́túnjí àti gbogbo ẹ̀rí wípé látara nínà ni bàbá yẹn náà sì rí ikú wọn he ẹ kó gbogbo ẹ̀jọ́ àbá yín fẹnu sí ẹ kó ẹ̀rí yín jáde ẹ sú wọn àbá yín fẹnu sí òjúbà náà lọ àfipàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè lójú owó rí ire kàbìtì.